kí o ẹni tó bá ti sùn àkíyàn ṣé ní third àbí ní third. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a tún kú oríire pé àṣírí gbogbo àwọn tí wọ́n kó wa sínú problem ní Nàìjíríà kò ní bò. Owó ara wọn náà lọ́mọ máa fi jáde, lọ́mọ máa sọ fún wọn pé wọ́n máa ti ń ta sátífíkẹ́ẹ̀tì. Irú sátífíkẹ́ẹ̀tì wo ló ń tà? A ṣàlàyé ẹ̀ fúnra wa. Mo kí bàbá mi olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí gbogbo èèyàn ọmọ káàárọ̀ òjíire pé wọ́n máa ti ń ta sátífíkẹ́ẹ̀tì ní Nàìjíríà báyìí. Ó máa ń dàbí bí eré a máa ń sọ, ó dàbí àwàdà. Gbogbo ta máa ń pariwo láti bí ọdún mẹ́ta àbí ẹ rí pé ọba Elédùmarè ó máa ti ń kó exposition jáde báyìí. Ta ló ti sùn? Ta ló ti sùn? Ta ló ṣì wà awake? Ẹ jẹ́ ká tún bára wa sọ̀rọ̀. Ìbíṣẹ́ ń wọlé láti studio. Mo ṣẹ̀ wọlé bí some few minutes. Gbogbo àwọn èèyàn wa ló wà concern. Gbogbo ọmọ Yorùbá ló ń kígbe pé irú èwo tún leléyìí kẹ̀. Àwọn Fúlàní wọ́n máa tuntun ní sátífíkẹ́ẹ̀tì báyìí. Mo kí bàbá mi Kúnlé Ṣítà, Maize Gold, mo kí ẹ. Ẹ bá wa pe àwọn aráalé kọ́ máì tí ì sùn báyìí o. A máa ń sùn. Ẹ má jẹ́ ká fi gbogbo taratara sùn torí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n máa pé ìjọ kan máa jí gbogbo apátápátá lọ́mọ ti tà. Ọmọ ti ta ọmọdé, ọmọ tàgbàlagbà, ọmọ tarúgbó. A máa ń sọ bí eré. A máa fi ń kọrin. Ọ̀pọ̀lọpọ̀ ní ìta ń sọ pé kò wà relevant. Wọ́n ní tó bá rẹwà ẹ̀rù òbodò ni o. Èmi náà ṣe ni àbúrò yín, olólùfẹ́ yín tí gbogbo yín mọ̀ sí Ọláyọmí Kóìkì, ọmọ Ìjẹ̀bú Òde confirm, Koikimedia. Mo nígbà tí mo ì tí sùn, tí bá tẹ ń fọwọ́ ṣe nǹkan mí lẹ́yìn, ó jẹ́ ká ṣe máa bára wa sọ̀rọ̀ náà. Ìdí tá bá ṣe ń tan kámẹ́rà, tan kámẹ́rà torí àní iṣẹ́ ta fi ṣe. Iṣẹ́ pọ̀ ta lè ṣe. Àmọ́ a fi iná sórí èrùrú sùn àbí báwo ni Yorùbá ṣe ń sọ. Ẹ kúkú mọ̀ pé mi ò gbọ́ Yorùbá kan lọ títí. We are all in danger. Mo rí ẹ Maize Gold. Dizzy man wọ́n ní I am awake o, no sleep. Ẹni bá sùn kó má yẹ pé ìjọ kan máa jí. Ọmọ ti take over geographical part tá à ń pè ní Nigeria. Many people continue to say it is not going to happen. Èmi náà ń pray pé Ọlọ́run ní jẹ́ kó happen. Bó tó bá wá lọ happen kọ́ kí la máa ṣe sí báyìí. Ẹ rí pé mo ti wọlé, mo ti mú rug mi. So but even if it's just 10 minutes, tórun bá ti kùn mí inú ilé mi mo wà nísìn. Mo máa ń wà worried lẹ́ǹkankan pé kí n má lọ sùn lórí bus. Ẹ̀rọ pé tí èèyàn bá lọ sùn lórí London bus, a kò máa gbé ẹ lọ ni. Driver ò ní mọ̀ pé ó yẹ kó ti bọ́lẹ̀. Mo kẹ́yìn tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí TikTok. Laptop tí mo gbé jáde láti lọ sí báàgì mi yẹn mo láti sáré decongest nígbà tí mo wọlé. Ẹrù inú ẹ̀ ti pọ̀ jù. Ìjẹ̀bú kan ẹrù 6. Wọn àkí gbogbo èèyàn ọmọ Ìjẹ̀bú. Mo kíyà tó bí mi lọ́mọ. Mo sì ń kí ẹsẹ́ olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ. Gbogbo tó sọ òun ló wá ń ṣẹlẹ̀ báyìí. Ìyẹn máa rò pé olóyè fúnra rẹ̀ àfáà kan ni àbí wòlíì àbí babaláwo. Ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun. A máa dúpẹ́ fún Ọlọ́run tó ní ẹ̀mí olóyè fún wa. Ọlọ́run ni wá bá wa gbẹ̀mí yẹn kúrò lọ́wọ́ ẹ̀ bá ń ṣàmì. Gbogbo ariwo tó lóyè Ìgbòho máa ń pa òun mà ló wà ń ṣẹlẹ̀ báyìí tó di pé wọ́n ti ń ra certificate of ṣé indigenous ní àlọ́run àbí indigene. Kí ni mí ní indigene? Ẹ jẹ́ kí lecturer ṣàlàyé fún wa. Mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ. Látàárọ̀ ni mo ti kúrò nínú ilé yìí. Pé mo jáde nínú ilé yìí aago 9 ó kọjá ìṣẹ́jú 10. Mo ṣẹ̀ ń wọlé ni
almost 10:30. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa Easy Dollar gbogbo Miami, mo kí ẹ̀yin tẹ́ wà ní Florida, mo kí ẹ̀yin tẹ́ wà ní Texas. Èmi náà ni ṣe ti gbọ́ nípa GoFundMe wa àbẹ́ẹ̀ tí gbọ́, ẹ bá wa gbọ́n wọ́n sáwọ́ kí a lè rí gbogbo tá fẹ́ ṣe kó lè ṣe é ṣe fún wa. Mo kí gbogbo àwọn Koikimedia team pátápátá, mo kí Alájàrà, mo kí yín, ẹ ṣé gan ni, mo kí ìyá mi Tóyìn, mo kí ẹ̀yin náà, ẹ̀yin lẹ dá wa lọ́lá ní orí Star Radio lénìí. Àti ẹ̀wọ̀n tí kí ní dáadáa torí aṣọ tí mo wọ̀ lórí Star Radio tí gbogbo yín rí tẹ láìkì yẹn, àwọn Alájàrà, àwọn lọ ní Mr. Koiki nígbà tó ti níwọ ní baba Yorùbá Nation, ó dà pé òun compete pẹ̀lú baba Akintoye lórí baba Yorùbá Nation. Ìgbòho ti ní identification, a lè gba Yorùbá Nation lọ́wọ́ olóyè Ìgbòho torí bàbá mi kọlà dáadáa, èmi ò dẹ̀ kọlà. So olóyè ní ibo lòun máa sá sí àbí báwo la ṣe máa ṣe báyìí. Bishop Adesina, ẹ jẹ́ n pé Bishop Adesina, àráyè sọ̀rọ̀, mo rush Bishop Adesina ni mo rush wọn ní rushing nígbà tó pè lórí studio. Bó ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, Bishop Adesina máa bá wa sọ̀rọ̀ nípa jápa, ibo la ti máa rówó tá máa fi jápa. Ẹyẹ ẹ̀ bá ń pe àwọn èèyàn wọlé, bàbá mi Kẹ́hìndé Òsénì, bàbá yẹn ní Mr. Koiki, mo béèrè àkáǹtì títí ẹ̀ fún mi, ṣé ẹ̀ nídìí owó ni? Mo ní ọmọ Ìjẹ̀bú máa ń nídìí owó, ní bá sáré mú àkáǹtì sẹ́ndẹ̀ sí bàbá yẹn, ní bàbá yẹn bá ń gbọ́n wọ́n sáwò, kò ní bàjẹ́ fún yín, kò dẹ̀ ní tọ́ńbẹ̀ láéláé, ẹ ṣé gan ni. Bàbá yẹn ó ní Mr. Koiki, ó ní tóun bá ti lọ síbi tóun ti ń send owó, ó ní ó máa ń dàbí àtẹ́ pé change tó bá kù kò tó nǹkan kan mọ́, kọba Elédùmarè kó dúró tì wá kó wà pẹ̀lú wa. Gbogbo ariwo tá à ń pa náà látọdún mẹ́ta ó níyànjú. Mo kíyà mi Fọlákẹ́ Akínwándé, tó bá ti di pé orún kùn mí, màá kọ́ pa gbogbo ẹ̀, màá lọ sókè, màá lọ sùn. Mo kí àwọn ọmọ Oòduà, mo kí gbogbo Yorùbá World Media, mo kí Homebase Media, mo kí ẹ̀gbọ́n mi Mike Ọlá, ó tójọ́ mẹ́ta tí mo rí yín. Ìyálájé Fúnkẹ́, mo máa ń kí yín. Yorùbáwùyí, mo fi tẹlẹ́dùmarè mo fi ń kí sísítà mi. Ẹ jẹ́ ká lọ gbọ́ látọ̀dọ̀ Bishop Adesina. Bishop àwọn ọlọ́pàá máa dá mi dúró kí tó délé, wọ́n gba owó ilẹ̀ lọ́wọ́ mi ni. Ọlọ́pàá ti gbowó ilẹ̀ lọ́wọ́ mi Ọlọ́run. Àwọn agbèrò kan lábá èmi àtàwọn agbèrò á fà wàhálà gan kí tó wọlé lórí bọ́ọ̀sì. Lọ́ ní bọ́ọ̀sì yẹn ò ní lọ pé ó dìgbà tí bọ́ọ̀sì yẹn bá sanwó pé gbàtà dé ọ̀nà Peckham ni bọ́ọ̀sì yẹn ló bá náà lọ mọ́. Mo ní kí ló dé? Ó náà àwọn agbèrò ló fi gbowó. Mo ní London, mo ní níbo síbo. Ó ní àwọn agbèrò náà ní bá nó da ní bá pọ̀ ọlọ́pàá. Lọ́lọ́pàá náà bá dé, lọ́lọ́pàá bá ní give me something. Ó ní give me something. Mo ní London. Ọlọ́pàá ní give me something. Ní bá ní irọ́ ló ń pa, ní bá ní kó bá mi pé sójà, ní sójà náà bá dé, sójà bá ní èmi tí mo gbé military bag pé mo ti wà ní problem. Mo ní London. Ní bá nó da, mo ní máa lo agbára journalist mi. Ní bá pé NUJ, làwọn yẹn bá ní kí n settle wọn pé if náà wọ́n gbé mi lọ sí prison nìyẹn. Ní wọ́n ní ẹ̀yin ò ní support wa ní ìjà ó lẹ́yìn wá ń jà, ṣebí ìjẹ́ ọmọ ẹ̀tọ́ ìlèyàn ló yẹ kẹ́ jà. Mo ní da n tó máa ṣẹlẹ̀ ni pé bóyá mo máa ṣàdúrà. Ní bá bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà lọ́tùn lósì. Ní bá rí pé gbogbo àdúrà yẹn àṣé kò ní work. Ní bá pé MP mi bá ní nílùú yìí kò possible. MP mi bá pé Rishi Sunak bá ní kí ló ṣẹlẹ̀, ló bá rán àwọn oríṣiríṣi èèyàn wá, ló bá náà wo nìyẹn, ló bá rap gbogbo wọn up. Wọ́n náà ọmọ Nàìjíríà ni, wọ́n ní bó ṣe ń ṣe Nàìjíríà nìyẹn. Wọ́n fi dá wa lálẹ́ London. Nígbà fún yín, ẹ padà lọ kẹ́ lọ bá Bishop Adesina lẹ́kọ̀ọ́. A máa deport gbogbo wọn láàárọ̀ la. Ẹ káàbọ̀ sórí ètò Bishop. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ẹ wo ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí ni o, wàhálà wà Nàìjíríà o. Ẹ ṣọ́ pé wàhálà wà, èmi ò rò pé wàhálà wà. Ṣé àwọn politicians wa àti àwọn Yorùbá wa tí wọ́n ò give full support fún Yorùbá Nation, ṣé kì í ṣe kórí wọn yí ṣá? Ṣé kì í ṣe kórí wọn yí? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn more than 7 personnel, more than 7,
orí fídíò àwọn tó ń claim certificate lẹ́kọ̀ọ́ àwọn Boko Haram. More than 7. They came from Kaduna and they have indigenous certificate. Ní sùúrù bí ṣe mọ̀ pé èmi máa fẹ́ defend Nigerian Army. Nigerian Army ti jáde wọ́n náà ọmọ wọn rí. Ṣé ojú káwọn mọ́ ni journalist yẹn ó wà ń bẹ̀ nígbà tó ń ṣe recruitment làṣírí fi tú ìlú wọ́n ṣe ń kó wọn wọlé nìyẹn. Tí Tinubu bá sí lórí oyè láti gba journalist yẹn ẹgbẹ́ Buhari ló wà lórí oyè àwọn ẹ̀ ti wọlé nìyẹn. Nǹkan tó ti ń ṣe ti pẹ́ ni now rí tí wọ́n sọ wípé ẹnìkan wọ́n dárúkọ lieutenant Gambo àbí kìíní kan. Mo kí lábọ̀ ṣe káàbọ̀ sórí ètò mà. VI ló kó wọn wá. Ó ní colonel Gambo àbí kìíní kan more than 7 people. Gbogbo wọn wọ́n dẹ̀ wá láti ibì kan náà Kaduna and people don't think that is an orchestrated plan. Bishop ẹ̀yin ẹ dúró sí ẹ má lọ ẹ dúró síbẹ̀ ẹ jẹ́ ká confam Bishop ìrọ̀lẹ́ ń pa ẹ ní sùúrù Bishop mo gbà yín gbọ́ ẹ ní sùúrù Bishop ẹ jẹ́ ká ẹ jẹ́ àkọ́kọ́ ẹ ní sùúrù Bishop ẹ̀yin sá ẹ má lọ níbẹ̀ yẹn jẹ́ ń fi the other phone bí a ká gbọ́ nǹkan tó ń sọ gangan bí a Bishop gbọ́ nǹkan tó ń sọ wọ́n náà wọ́n ní indigene ọmọ Kánò Bishop ẹ̀yin lẹ gbọ́ nǹkan tó ń sọ ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tó ń sọ ẹ jẹ́ àjọ gbọ́ ẹ ní sùúrù. One local government. Where are you from? I'm from Maito. Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Bishop ó mà ní Kaduna State lòun ti wá ó ní bọ̀tẹ̀ ìgbà tó bí pé which local government ó ní my 12 Bishop ẹ ní sùúrù ẹ jẹ́ ká ṣàlàyé fáwọn èèyàn wa torí ẹ ti ń sọ́dà wàdà báyìí bí arákùnrin ẹ bí àwọn tó fi sọ ni pé bí Kaduna yẹn local government bí local government kan wà níbẹ̀ tó ń pè ní my 12 ẹ Bishop. àwọn àdàkà bí inú ṣé ọmọ àbókí tọ́ máa wò ó rí ni. Kí ni Bishop ń sọ báyìí nísìnyí ẹ̀yin ọmọ Yorùbá báyìí. No Bishop ó rà pé wọ́n ṣe skit ló ń ṣe bí a macaroni wà ń bẹ̀ skit ló ń ṣe kò jẹ́jẹ́ tó tọ́ ẹjẹ́ àtúgbọ́ díẹ̀ sí ẹni sùúrù ẹ̀yẹn má lọ ẹjẹ́ àtúgbọ́ díẹ̀ sí ó yá. Eléyìí náà ń gbé ní Dodon Barracks. You are coming under what local government? Lagos Island. Do you have a family house in Lagos Island? No. Oh no, wọ́n ní family in Lagos Island. Bishop ẹni sọ ẹ ká máa gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan la máa gbọ́. Eléyìí náà wọ́n ní family ní Lagos Island. Bishop ẹ sọ pé kò ń ṣe skit ló ń ṣe ṣá. Ṣé ríìlì nìkan tá gbọ́ yìí? Ṣé rí gbogbo àwọn tèmi ń wò yẹn wọ́n ti ṣe wọ́n ti ṣe ọmọ Nàìjíríà. Because àbókí Nàìjíríà máa mọ̀ pé òun ò lè dọ́rọ̀ eléyìí wò wọ́n kó wọn wá ni. Wọ́n ẹ wo ṣe rí àwọn Yorùbá wa àtàwọn bá òṣì yìí. Ọmọ àti níka má bọ́ àwọn ọba ẹ̀yin náà ti ń bínú bí bàbá Èkìtì náà bínú títí. Ṣe rí tí wàhálà ìbá délẹ̀ tó bá délẹ̀ wọ́n máa gbé tí Ìgbòho bá dìde kó fẹ́ wá jà fún Yorùbá a máa ní kò gbọdọ̀ wá ọkùnkù pa gbogbo ìran Yorùbá. Ẹ má jẹ́ kó pa wá Bishop ẹ jọ̀ọ́ má sọ yẹn má jẹ́ kó pa wá. Ọ̀nà bá wa àwọn ọ̀nà máa pa ẹ má jẹ́ kó pa àwọn ọba wa ẹ má jẹ́ kó pa àwọn ọba ẹ má jẹ́ ká sọ yẹn Bishop yẹn má jẹ́ ká tó yẹ kó pọ̀ bá ẹ máa play ẹ lọ ẹ jẹ́ ká tó play ẹ lọ ọ̀dà Bishop ní kí n play tó kó yá. Where are you from? Kaduna State. What local government are you coming out from? Who gave you the indigenship certificate? Eléyìí ní Òṣòdì ṣé Òṣòdì tàwọn MC Olúọmọ àbí Òṣòdì? Òṣòdì sọ́nà ní ilẹ̀ Àwórì kí ni ọmọ Kàdúná ṣé Òṣòdì wà ń Kàdúná ní. Ẹyọ kan mo jẹ láti wà láì. Oh my God. Mi máa jẹ́ láàrọ̀ la. Ẹ̀dẹ̀mọ́ the most funny thing. Certificate tó kó lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ ẹ bá mi ṣàlàyé ibẹ̀ yẹn ṣé certificate yẹn kí ni purpose certificate yẹn gangan Bishop ẹ mọ̀ pé lílẹ̀ yìí wà ọ̀ sí ilé àwa ti pẹ́ níta.
ọmọ onílùú gangan kó tó lè gba certificate yẹn. Wọ́n máa ní kó lọ mú member of your family kan wá tẹ̀ wá lè sọ èdè ìlú yẹn. Èèyàn kan béèrè pé how did they get a local government? Mo ní certificate Àkúrẹ́. Kí n tó gbà mo para Àkúrẹ́ house bí nǹkan ní island mo para ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Mo para ẹ̀ bí ẹ̀ẹ̀mejì that time tí mo fẹ́ wọ. Ẹ̀jẹ̀ ń tètè lọ gbé laptop kejì wá ká lè connect the other platform náà. Ó yẹ ẹ má fi gbẹnu sọ̀rọ̀ ẹ má ṣẹ́nu kò. Mo lọ wọ́n ní kí n sọ èdè Àkúrẹ́ mo gbọ́ èdè Àkúrẹ́ dáadáa mo lẹ́kọ̀ọ́ ni wọ́n bí mi sí wọ́n tún ní kí n lọ kí n padà lọ mo tún padà wá. ẹni sùúrù bíṣọ̀pù so ẹni sùúrù bíṣọ̀pù ẹni sùúrù intense ọ ní sí ni pé kíyàn tẹ̀ tó gba certificate yẹn èèyàn gbọ́dọ̀ sọ èdè ọ gbọ́dọ̀ gbọ́ pé ọmọ. wọ́n máa tẹ̀sí ẹ̀ wàá sọ èdè bílẹ̀ ìlú tó fẹ́ claim yẹn wàá sọ yóò tẹ̀ jẹ́ 2 or 3 language bí irú ẹ̀yin sọ ọmọ Ìjẹ̀bú ni ọmọ Ìjẹ̀bú ni yín. You want to collect your indigenous certificate from Ìjẹ̀bú the local government. Truth and question ẹ káàbọ̀ bá ń pé tó yẹn èèyàn ẹ pín ọ̀rọ̀ tá à ń sọ yìí wà important. Sọmọ Ìjẹ̀bú wọ́n á sọ fún yín bí ẹ̀mẹ́ta Ìjẹ̀bú bí ẹ̀mẹ́ta sọmọ Ìjẹ̀bú rí wà ẹ̀ dá lóhùn ẹ bá sọ ọ̀rọ̀ kátàkátà wa ní eléyìí oṣù ọmọ Ìjẹ̀bú padà. ẹja tó gbọ́ díẹ̀ sí bishop ẹja tó gbọ́ ètò kù mú bọ̀. What's your name? Where are you from? Kaduna State. Lagos, where did you get the indigenship certificate from? I'm staying with my uncle. Your uncle, speak up, please. I'm staying with my uncle, Lieutenant Colonel Gambo. Ẹja pọ́sì ní sùúrù máa ti sọ bí ọgbọ́n Yorùbá. Ó ní òun gbà lọ́dọ̀ Lieutenant Colonel Gambo. Bishop, ṣé Lieutenant Colonel Gambo yẹn ṣé òun ló ní right láti sọ pé indigene lélẹ̀ ni indigene kan lélẹ̀ torí ọ̀rọ̀ yóò yé mi àtàárọ̀ tí mo ti gbọ́ gbogbo ẹ ti dàrú mọ́ mi lójú. I need an orchestrated plan. Irú Lieutenant Colonel Gambo yẹn ó yẹ kí DSS lọ gbé ní ibi. Johnny Dami ó yẹ kí DSS lọ gbé. or military police kọ́kọ́ arrest yẹ. That is a personation first. Not for one, not for two. Mo kí àmì Elizabeth Adesanya ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ọmọ ẹ ti tó àṣírí ẹ̀ níbẹ̀ náà. Mo start mix seller látẹ̀ nǹkan a dẹ̀ ti ṣe 6 minutes. Wọ́n kọ́kọ́ arrest wọn, wọ́n detain wọn wá síbẹ̀. Wọ́n ọmọ ẹ ti tó àṣírí ara wọn pé Kaduna làwọn ti wá. Then why don't you use Kaduna local government where you came from? Bí àwọn ń ta súyà lẹ́kọ̀ọ́ bí àwọn ń ta súyà lẹ́kọ̀ọ́ ẹni sùúrù bishop bí ẹ̀gbọ́n kan tó ń sọ ẹja gbọ́ ẹni sùúrù wọ́n bí eléyìí ní kankan ẹja gbọ́n kan tó sọ ó sì kù 1 minute 47 seconds ẹja gbọ́n sókè. ó ní I can hear but I cannot speak so that means pé tó bá lè speak náà ó lè jẹ́ indigene náà nàbí bishop. ẹ̀jẹ̀ bá ń gbé laptop kejì yẹn wọ ẹ̀jọ̀ silver laptop yẹn wọ́n bí pé ṣó gbọ́ Yorùbá ẹ mọ̀ káwa náà gbọ́ Yorùbá kankan bọ́ wọn Yorùbá àti fi jẹ bọ́gà àti fi jẹ Kentucky àti chicken. That is not the joke here. They confirm the truth there that they are from Kaduna. ẹni sùúrù mo rí èèyàn kan comment nísìnyí ó ní these people are sleeper cells kí ló ń pè ní sleeper cells. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn àní wọn orchestrate wọn wá ni ṣé táwọn ilé ìbá wọ àmì àwọn tó máa invade Èkó nìyẹn. Military uniform. Bishop ẹ má dẹ́rù bà wá ọmọ Èkó náà ẹ má dẹ́rù bà wá pé wọ́n lè invade Èkó lẹ́ ń sọ yìí. Dẹ́rù bà what? Nǹkan tó ń sọ fún wọn ò gbọ́. Oh my God. Ọ̀rọ̀ ìlú ọmọ kí ló wá ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá báyìí. Bishop ẹja gbọ́ ìtókù ẹ má bínú mo mọ̀ pé ara ti fi máa hot ẹja gbọ́ ìtókù wọ́n ní ṣó gbọ́ Yorùbá ó ní I can hear but òun ò lè sọ òun ti pẹ́ níta ìyá gbọ́n sókè. ṣùgbọ́n Yorùbá ṣùgbọ́n Yorùbá gbàgbé ló ń padà ní Yorùbá. wọ́n níbo ló ń gbé ó ní I can't speak ó ṣáà ti sọ English ṣèbí English ní ká máa sọ kí ló tún dé tá a tún ní kó máa sọ Yorùbá ṣèbí English ní first language wa kí la ní kó máa sọ Yorùbá
nígbà tí queen ní ká máa sọ English àwa ní ká máa sọ Yorùbá sí wọn kó máa sọ Yorùbá sí wa padà wọn ní láti sọ Yorùbá. Kò sí wàhálà tó bá dójú ẹ̀ ẹni tó sọ English yẹn dáńbòrò balẹ̀ máa gbọ́ lẹ́nu ẹ̀ dáńbòrò. English ni Yorùbá wo English ni wá ya English ẹja gbọ́ ètò kù Bishop ara Bishop bá ti drop tó àwọn ti wà satisfy àwọn tó kọ ẹ̀ wá pè wọlé ó yá ẹgbọ́n sókè ẹgbẹ́ ẹgbà tó gbọ́ díẹ̀ wọ́n níbo ló ń gbé níbo ló ń gbé. Ta ló fún ẹ ní certificate? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Bishop ọ̀rọ̀ yóò tún yé mi o sọ máa ń fúnyàn ní certificate ni. Ìyẹn náà ni wọ́n sọ fún wípé ta owó báwo ló ti gẹ̀ tiẹ̀ ló ń béèrè yẹn. Wọ́n ní ta ló fún. It's not possible for him to get it. Èèyàn kan ní coup plotter in the making. Ẹni tó tẹ̀lé sọ Yorùbá tó lè sọ Yorùbá ká má tiẹ̀ wá sọ èdè indigenous Èkó. Tó dẹ̀ wá ní certificate indigenous lọ́wọ́. Bishop ṣe rí bẹ́ẹ̀ ṣe ń dárúkọ indigenous yẹn ó ń confuse àwa tá a wà labroad ẹ̀yin tẹ̀ wá níbi ẹ̀ lè ná kí ni indigenous yẹn mí gangan kí ni indigenous yẹn. A ní ọmọ onílẹ̀ ní indigene ọmọ onílẹ̀. You now you are indigenous of Ijebu. Apart from Yoruba you are an Ijebu person. I am an indigene of Akure. Apart from Yoruba I am an Akure person. No ṣé wọ́n wá ní right láti gba indigene yẹn ni àbí báwo kò yéèyàn. Wọ́n ní right wọ́n ti dárúkọ pé Kaduna náà ti wá so èdè Hausa ló yẹ kó wà lẹ́nu ẹ̀ ti gbọ́ àbí Fúlàní. So kò ṣara south rárá ìtọ́ indigene of south ká má ti sọ Èkó so ìlú ẹ̀ tó lóun ti wá ní Kaduna yẹn ló yẹ kó pa indigene certificate ẹ̀ kó fi wọlé so nígbà tí ó fi wá gba indigene wọlé ẹ̀ wọ́n ní ulterior motive and apart from that they are stealing the slot of. Ìyẹn mo fẹ́ béèrè pé ṣé kí ló dé tó di pé ṣé onísìn tó bá yẹ pé wọ́n ráyè wọlé tán délẹ̀. Àwọn ọmọ Èkó ò fẹ́ ṣiṣẹ́ military Bishop ẹni sùúrù àwọn ọmọ Èkó àfẹ́ ṣe military àfẹ́ máa gbowó orí ìta ni a dẹ̀ fi máa ṣe fàájì ṣòkí ló kàn wá pẹ̀lú military ẹ jẹ́ káwọn wọlé náà ẹ káwọn wọlé káwọn máa ṣe fàájì ká máa jó ká máa tẹ̀ síra wa lójú ká máa gbàyàwó níyàwó ká gbọ́kọ lọ́kọ ká ṣe gbogbo ẹ̀ ìyẹn làwọn fẹ́ máa ṣe náà. Ó ti dá. Ẹ jẹ́ káwọn máa ṣe military náà ẹ jẹ́ káwọn máa gbowó junction Bishop owó junction wọn fẹ́ gbà tó bá ti wálé nísìn ó yẹ ẹja gbọ́ ìtókù ó yà gbóhùn sókè. Local government ló ti wá Kòsọ̀fẹ́. Bishop èmi ò mọ ibi tí Kòsọ̀fẹ́ wà ẹni sùúrù ṣé Kaduna ni Kòsọ̀fẹ́ wà àbí Sokoto. No Èkó ni Kòsọ̀fẹ́ wà Kòsọ̀fẹ́ ló ká ó wà lára àwọn máàpù tí mo yà tí mo sọ fún yín when I was dividing. Tẹ́ ẹ sọ tẹ́ ó wà lọ́wọ́ mi ó sì wà lórí laptop tẹ́ sọ pé àwọn province nǹkan kan ṣó Kòsọ̀fẹ́ wà nú ẹ̀. Kòsọ̀fẹ́ local government wà. No Bishop àbáwọn people àbọ̀ ti ẹni sùúrù Bishop àbọ̀ ti duplicate àwọn local government ẹ̀ ń sọ àbọ̀ ti duplicate sí Kaduna ni. Duplicate bí kò àní wọ́n pínra wọn wá ní ìyẹn Kòsọ̀fẹ́ náà ní kó bá wọlé èyí tó bá Òṣòdì sọ lọ wọlé wà bẹ́ẹ̀ gbogbo wọn. Ìkan tẹ̀ sọ pé my 12 mo ní bí abitọ́ ti ń tata lọ́hùn. Èyí Bishop kan rẹ́rìn-ín ní ṣálálẹ̀ kí ló dé Bishop báyìí torí Olódùmarè èyí wàhálà ò sí náà aláwọ̀ ṣe military àfi ṣe military Bishop ẹ jẹ́ ká máa gba owó junction ẹ jẹ́ ká sórí tí wọ́n bá bí ẹ ọ̀nà àwọn èèyàn máa wò ní wípé ọmọ ìṣeré báyìí ṣe tó bá dàgbà tán gbogbo àwọn tó ń wò yẹn wọ́n á regret wípé ọmọ ẹ̀wọ̀n bá ti pa ní kékeré. Ìwọ ni Bishop tó gbé wá báyìí. Àwọn ọmọ Israel wọ́n sọ fún wọn when they were living in Germany and they left Palestine open to different other people living there. Àwọn èèyàn ara wọn. Èyí tẹ́ fẹ́ pẹ́ ṣe sùúrù ẹ jẹ́ mo fẹ́ gbádùn Bishop dáadáa kẹ́yìn tó pè wọlé mo ń gbádùn Bishop lọ́wọ́. Wọ́n ní go back let's go and build our nation. Gbogbo wọn ní no kí là ń fẹ́ lọ ṣe ní Jerusalem kí là ń fẹ́ lọ ṣe ní ilẹ̀ wọn they are okay in Germany they are okay in Europe
ṣùgbọ́n nígbà tá Adolf Hitler dìde, Adolf Hitler ń ṣe ọmọ Germany o, ọmọ Austria ni o, but he gained popularity in Germany. Ó pa gbogbo asset àwọn Júù pátá ló gbẹ́sẹ̀ lé. Kò fọwọ́ pa àwọn ọmọ Israẹli o, wọ́n kó wọn sínú ihò, wọ́n wá dá iná ibi tear gas, wọ́n fi wọn láì ṣòkìtè. Bó ṣe ń pa wọ́n nìyẹn, bó ṣe ń kó wọn máa wọ́ wọn síta, kò jẹ́ kan sí ni wọ́n, ó pa wọ́n nípa ẹ̀sìn. Àwọn tó kú. Bishop ìgbà tẹ́ ń sọ yẹn ti pẹ́, kò lè ṣẹlẹ̀ ní era tiwa. Bishop àwa lórí technology. Bishop kò lè ṣẹlẹ̀, àwa ti wà nínú TikTok, àwa lórí Twitter, àwọn ọmọ Yorùbá à ń gbowó olè, à ń gbowó oríta. Ṣé Lẹ́kì tó géètì ò ṣẹlẹ̀? Ìbọn kan play national anthem, wọ́n dẹ̀ yìnbọn fún wọn, ìyẹn ń ṣe Newton náà, wọ́n yìnbọn fún yàn. National anthem ni. Àwọn tó bọ́ síta nìyẹn, ṣùgbọ́n àwọn eléyìí wọ́n máa bá wọn ni. Ìyá Bishop ẹja gbọ́ ìtókù tán, aago méjìlá ṣe lù mí, ó sì kú bí 1 minute 12 seconds, ẹja gbọ́ ìtókù tán. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? What's your name? Èlé ò tẹ̀ gbọ́ kí lorúkọ ẹni sùúrù Bishop. Wọ́n ń bi eléyìí pé kí lorúkọ ẹ, ó kọ̀ dákẹ́ bí dandan sàn, àbí kò gbọ́ kí lorúkọ ẹ dáadáa ni. Sọmọ Yorùbá náà, sọmọ Yorùbá ni. Ṣé mo wá lulẹ̀ onílẹ̀ ni náà? Àbẹ́rẹ́ bó ṣe ń wò bíi tí ó bọ̀ọ̀lù àtẹ̀pà, kí lorúkọ ẹ, ó kàn ń wò bí bọ̀ọ̀lù àtẹ̀pà ní kí lorúkọ ẹ. Oh my God. Ẹ̀ṣọ́ kò slipper cell àwọn people yìí. Ṣé ọmọ Yorùbá lè lọ claim slot ní Sokoto? Ànáwọ̀ fi ṣiṣẹ́ àmì sẹ́. Bishop ẹ má ní a máa lọ sí Sokoto. Ṣiṣẹ́ àmì. Bẹ́ẹ̀ ṣe àmì. Ẹ lọ Bishop kí lẹ wá ẹni sùúrù Bishop kí ni gbogbo ń tara fún ṣe nígbà tó ń ṣe wáyé nígbà ẹni sùúrù Bishop ẹni sùúrù a máa jà lálẹ́ yìí o mo dẹ̀ fẹ́ ká jà nítorí pé nígbà tí mo fẹ́ wọ secondary school wọ́n ní mo ní the right cut off mark wọ́n dẹ̀ gbọ́ ọmọ kan wá láti north òun dẹ̀ ní lower cut off mark ó dẹ̀ wọlé àjà nígbà yẹn kí ló dé táwa ń pariwo nísìn táwa ní wọ́n ń gba slot mọ́ wa lọ́wọ́ tó bá ní cut off mark wọn níjọ wọ Lagos State University ọmọ tó ń bọ̀ láti bídà á wọ Lagos State University kí la wá ń pariwo fún. Ẹ̀hún náà ni mo ṣe ń sọ wípé kí ni ohun tó ṣe àwọn political elite wa kí ni tó ṣe wọ́n. Wọ́n ń gbádùn lọ́wọ́lọ́wọ́ náà. Ṣé wọ́n ní wọ́n mo lè sọ àbí wọ́n ní agreement kan pẹ̀lú àwọn nọ́tánà ni wípé àkọ́ṣà máa kó yé. Ẹni sùúrù Bishop o àbí Jagaban ti sáìnì kankan pẹ̀lú wọn ẹ mọ̀ pé mò ń sọ níjọ́ òní mo ní kọ́ máa lọ mú klọ́ọ̀sì kankan wá fún wa o lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí àbí Jagaban ti gba klọ́ọ̀sì lórí ọ̀rọ̀ pé ó fẹ́ di president èmi ló kan bàbá mi ló kan Bishop. Èmi ò kí máa assume until I get a fact. Ohun tó bá sign mo ì mọ̀. But for them to keep quiet saying this. But military ti jáde military náà wọn ò mọ̀ wọ́n military ní dandan pa military ti release a statement o wọ́n ti release statement this man then sọ pé there could be many of them like that with certificate. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà which one is there could be they are ìgbà wọn tó ti wọ́n army already. Ṣé certificate army lè rí ni what about international passport àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé passport Nàìjíríà náà kó dání. Yes now. Mo rí ẹ TJ baba. For you to have Daddy Fab ní Yorùbá don enter one chance. For you to have a passport you need that indigenous document also. Bishop mo ṣe wá rántí pé nígbà tí a fẹ́ ṣe election yẹn àwọn immigration wọn náà bẹ̀rẹ̀ sí stop àwọn kan àwọn bá PVC lọ́wọ́ wọn àwọn wá wọ́n dà pé níbo lẹ ti rí PVC báwo ni PVC ṣe dọ́wọ́ yín kì í ṣe Nàìjíríà èyí tún sọ̀rọ̀ passport. For you to have a passport you need to tender that indigenous certificate. So nígbà táwọn tó ṣọmọ Nàìjíríà ti ń kó passport dání ọ̀pọ̀lọpọ̀ tó ṣọmọ Nàìjíríà ti máa ní indigenous certificate ti Nàìjíríà tó ń ṣọmọ Nàìjíríà. Àní wàhálà wà nílùú yìí a dẹ̀ náwọn èèyàn tó a máa sọ Yorùbá nation wọ́n á dẹ̀ máa tákù wá bí wípé kíni èmi ò ráyè gbogbo eléyìí ṣé kí Yorùbá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá ni àkọ́kọ́ tí pẹ̀lú ra wa ná why are we doing all this?
bí a bishop bí àtòrí ẹ̀ tí gbọ́ ìtókù tán ẹja farabalẹ̀ gbọ́ ìtókù torí ẹ̀yin lẹ máa kọ́kọ́ bá wa ṣí line yẹn la ṣe pè yín wọlé ẹja gbọ́ ìtókù wọ́n ní kó speak up. Where are you from? What? Kaduna. We are coming out from one local government. Oh, ta ló fún ẹ ní certificate? Ilé iná Òṣòdì lòun ti come out. Bishop, kí ni distance Kaduna s'Òṣòdì? Ẹ máa wá lórí Google. Bishop, ẹ tẹ̀sí mi lójú padà. Bishop, ẹ̀yin dẹ̀ mọ̀ ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé mi ò sí nílé. Bìkọ́ mo fẹ́ wo bí Òṣòdì tán. Orí Google láti máa rí. Orí Google. Bishop náà kó súnmọ́. Ó náà pín tó ṣẹlẹ̀ ni pé bèbí tó ń interview wọn ló ṣe mistake. In tó ń sọ ni pé replica gbogbo tó ń sọ yẹn Kaduna ló wà. Àwọn kọ̀ wà lẹ́kọ̀ọ́ ni as a person. But body wọn ló wà lẹ́kọ̀ọ́. Spirit wọn wà ní Kaduna. Ẹ mọ̀ pé every recruitment camp state tó ti fẹ́ recruit náà ti máa wá ṣe orientation. So nígbà tó jẹ́ pé Kaduna ló ti wá kí ló wá ṣe lẹ́kọ̀ọ́ nítorí àwọn ti Kaduna ṣe recruitment ní Kaduna. Kò sí slot fún wọn mọ́ níbẹ̀ wọ́n ní slot yẹn ti full níbẹ̀ slot yẹn ti full lọ ṣe wá sẹ́kọ̀ọ́. wọ́n wá hard ẹ̀ mọ́tò. ó ti dáa ọ̀dà ẹja gbọ́ ìtókù Bishop mo ti kọ́ àwọn kan náà fẹ́ pé ara ti ń tàwọn èèyàn pípé dẹ̀ ni mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lálẹ́ ẹ̀yin lẹ́ máa ẹ̀rọ pé mi ti ń sọ̀rọ̀ látàárọ̀ láti inú òtútù láti Downing Street ẹgbọ́n sókè. Kí lorúkọ ẹ? Kí ló dé tó ń bi wọ́n pé kí lorúkọ wọn kí ló dé tó ń bi kí lorúkọ irú ọ̀rọ̀ wo nìyẹn. Wọ́n máa sọ Yorùbá sí nítorí pé indigenous certificate tó wà lọ́wọ́ ẹ̀yẹn Yorùbá ló fi gbà á. So nígbà tí o ti gbọ́ Yorùbá òun kọ́ ló gbà. Eléde Èkó má lélẹ̀ máa ti ṣẹlẹ̀ Bishop àbí Oǹdó lọ́dọ̀ yín lọ́hùn l'Ákúrẹ́. No, Dubai ló ti ṣẹlẹ̀. Bishop lálẹ́ gan ẹ láìka wàdà nígbà tí mo ní kàn ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ pé mo kàn fi kàn fáyọ̀ káwọ̀ sí nílé. Kẹ́mi tẹ́lẹ̀ Koiki yóò lè ṣẹlẹ̀ lóńdó àwọn èèyàn ti ya bọ́ta wá gbogbo wọn kàn. Káwọn ará Èkó láìkí fàájì. Odó gba gbogbo òṣì ọlọ́yin lóńdó lágídí. Ṣé ilé ìyá ṣẹlẹ̀ lóńdó rí bọ́mọdún kà ṣe máa ń sọ̀rọ̀ ni. Gbogbo àwa àti ẹ̀sìn lóńdó gangan àti ya wèrè níbi tá a bá wà wípé. Ọlọ́run já wèrè. Bishop ẹja gbọ́ the last 46 seconds tó kù. Oh my God. You don't hear Yoruba? Ele wọn ní you don't hear Yorùbá. Kaduna State. Ta ló fún certificate of indigenship Lagos State? Bring it and let me see your indigenship certificate. Wọ́n máa bring it out to Bishop. Ó máa wà nù fódà wọn. Where is your... Ṣé o blame àwọn ọmọ yìí? Blame àwọn ọmọ yìí náà nígbà tí àwọn ọba náà ti ń fẹ́ àwọn Fúlàní joyè. Ṣebí ọba Ìjẹ̀bú. Ó fẹ́ ọkọ̀ fi jẹ gbọ́ba níyì ní Bishop wọ́n ní ó máa mú development wá sí Ìjẹ̀bú ní fáwa àwa ń lórí development yẹn mò ń gbọ́. Mo ń bọ̀ Koiki ó dà pé nǹkan wà pẹ̀lú Kaduna yẹn ẹ wọ́n pé Rufai Kaduna yẹn náà ni ó ti wá tó fi jẹ olóyè. Gbogbo àwọn bíi méje ọ mẹ́jọ wọ̀nyí Kaduna ni gbogbo náà náà ti wá ọ̀sán claim Èkó. Tó tọ́ mà ní Kaduna ni gbogbo máa ń claim àbí lára pákéjì tí gbọ́ba níyì tó gbà nìyẹn. Bishop ẹ̀rín yín lálẹ́ yìí gan ó lágbára díẹ̀ mo ń béèrè pé àbí mà tí wọ́n ń fún ní gbọ́ba níyì wọ́n tún wá fún ní kán máa fún ní. Ó yẹ kó lọ find out orientation camp Ogun State and other western state wọ́n máa rí lára àwọn Kaduna slot mẹ́ o. Èkó tó sì rí i o. Màá láti pe Ìjẹ̀bú lọ́la. Development tí Kaduna fẹ́ fún yín máa ga. Àbí pákéjì tí kábíyèsí fún Rufai nìyẹn pé gbọ́ba níyì ó máa kó development wá. Màá ráìtì mọ̀ pé mo tẹ̀ tètè rú lọ bẹ́ẹ̀ yẹn pé gbogbo àwọn tó dárúkọ tó ní Kaduna gbogbo tó dẹ̀ sì fi ìjòyè kò tí ì pé 1 month àbó ti pé 1 month. Ẹja gbọ́ the last part just under 30 seconds kàtó wá jẹ́ kẹ́lòmíì máa pè wọlé ó yá. Òṣòdì local government.
Oshodi local government. Oshodi local government. Most of them cannot speak Yoruba. Most of them cannot speak Yoruba. I don't know I don't know how. Bishop, on the final note, ká tó jẹ́ kí kọ́ọ̀lù mi máa wọlé, are we in danger? Emphatically, Yoruba land is in danger. Intruder is inside. And we have people watching. Wọ́n máa ṣe yín báṣubàṣu. Everybody ṣe wọ́n ní middle belt àti north. Ṣé o pé kò ní kọ́sàlẹ̀ ni? Wọ́n lo tactics nomadic kò wọlé Ìgbòho dìde wọ́n lé wọn padà. Ẹ̀rọ péré náà ṣe ni wọ́n ní káwọn Fúlàní wọn kó màlúù padà. They define another way of coming in. Style tó gbé wọlé wọ́n máa lo agbára ìjọba ni and wọn ò ní strike now. They will strike when Tinubu is out, when it's not an installed. Oh my God, ìyà máa jẹ ọmọ Yorùbá. Gbogbo máa ṣe máa gbogbo wa tá a ṣe ń pariwo Yorùbá nation yìí tí wọn ò bá dá wa lóhùn tí Tinubu ṣetán tí ó di pé northern tún wọlé number one ní gbóhùn mi mọ́. I will be continue attending to my Yoruba activity. My kúrò ní Nigeria fún yín and my family will return back to US, or we can stay in any peaceful African country. I'm a wish. Oh my God. Rwanda máa dàbí shy split. Ṣebí Ronaldinho sọ pé Somalia will be a shy split. Rwanda study Rwanda. Rwanda máa dàbí shy split. Bishop. African country wo ló máa gbà yín? Bishop. Benin máa blọọkì bọ́dà ìpàdé Benin nítorí Benin lásán kò lè gba gbogbo citizen Ogun State. Okay. Thank you so much, Bishop. Next week, àjọ máa wà lórí Star Radio ni. Bishop 30 court. Ká ló máa pè wọlé. Ṣé a kàn take pé kò sí nǹkan kan náà àbí kí là ń wà worried fún? Kí là ń wà worried fún náà? Ọmọ Yorùbá, kí là ń wà worried fún? Ìbẹ́ ni mo fẹ́ gbógun wọlé Nàìjíríà ni. Ìyá mi dẹ̀ ti ní má pariwo ogun mọ́. Má jẹ́ kó sọ lórúkọ. Fọ̀rọ̀ ogun sílẹ̀ pé máa jọgun ìwọ má sọ yẹn mọ́. Ìwọ ṣáà máa bá mi educate gbogbo wa tèmi gbogbo wa máa educate gbogbo wa pátápátá. Ta ló máa pè wọlé? Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ mi ò sọ kankan. Tẹ́ bá dẹ̀ ti pè wọlé, èmi lọ sùn nìyẹn apá. Ètí Bishop bá mi sọ náà ti tó. A dẹ̀ ti ṣe 26 minutes. Bọ̀dá bá dẹ̀ tó sì fi pè wọlé. Studio number nìkan ni. Ẹ̀yin pè wọlé. Ẹ̀yin kò sọ́n tẹ́ fẹ́ sọ. Kẹ́dẹ̀ má lọ. Bishop mo fi bí a sọ̀rọ̀ mo ti béèrè ìbéèrè lọ́wọ́ Bishop. Ó dẹ̀ ti sọ fún mi pé indigene. Nítorí ní pé certificate tó wà lọ́wọ́ wọn yẹn ó prove pé ọmọ káàárọ̀ òjìrè ni wọ́n. They are true Yoruba bona fide children. Àmọ́ ìyá wọn náà àwọn bàbá wọn, but they are already indigene of Yoruba land. Èmi gan mo gba British citizen just like that. 15 years a ṣì wà lẹ́nu ẹ̀. 15 years ni mo fi fa ọ̀rọ̀ immigration a ṣì wà lẹ́nu ẹ̀. Àwọn kan wá dé lọ́sàn-án kan òru kan. Ẹ̀yin náà bá pè wọlé +44 74 044 05917. Tábà tí rẹ̀ tó fi pè wọlé ó dàárọ̀ la nìyẹn. Tábà rẹ̀ tó máa pè wọlé ká fi díẹ̀ sílẹ̀ kẹ́ fi pè wọlé. A ṣẹ̀ṣẹ̀ mẹ́rin bọ́lá pọ̀ ni. Ẹni Koiki ló fi da Nàìjíríà rú. I am 6,000 kilometers away from Nigeria. Ẹ jẹ́ àkọ́kọ́ ẹ má kí n ṣe ojúṣe ẹ jẹ́ ẹ̀gbọ́n mi wà ara wọn hot wọ́n tẹ̀ jẹ́ kí Bishop land ṣe wọ́n pè adẹ̀ ní kọ́ pè padà nísìn a ní kẹ́ pè padà ó yẹ sọ̀rọ̀ torí èmi ò fi sọ̀rọ̀ torí èmi kọ́ ni máa sọ̀rọ̀ lálẹ́ ẹ̀yin gbogbo yín tẹ̀yìn pé lẹ́ máa sọ̀rọ̀ ó yẹ ẹgbọ́n sókè mò ń bọ̀ lọ́dọ̀ yín bàbá mi Kẹ́hìndé òsì ni ẹgbọ́n sókè Mr. Iwa. Ẹ ṣe gbé wa ṣe ẹ̀yẹ́ báyìí náà mi láìkẹ́ o. Ìyẹ́jẹ́ mo jókòó ní gbogbo yín ni mo kógun bọ̀ Nàìjíríà ìbẹ́ iná ni mo kógun lọ Nàìjíríà àbẹ́ sọ bẹ́ẹ̀ ni. Ojú ò ti gbogbo wọn àtàwọn lídà yẹn. Ẹ mọ̀ pé mo ti ń sọ kínní ẹ rántí pé mo ti sọ rí lórí show yìí pé mo ṣe national ID card lọ́ba lédè. Bẹ́ẹ̀ni. Ẹ bá rí bọ́n Haúsá yẹn ṣe wá because mo ń sọ Haúsá. Wọ́n ti yes. Gbogbo wọn á dárúkọ Kánò mo wá bí wọ́n na gẹ́gẹ́ wọn ní local government àkànú. Ìbá sọ fún yín pé gbogbo wọn ní local government kankan.
mo wá sọ fún wọn mo kó wọn jókòó mo ní màá gbé ọlọ́pàá fún wọn wọ́n bá sòótọ́ fún mi kí tó kọ́lọ́pàá tó dé wọn sá lọ ní ọba lè ní sí Ìjẹ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀ dáadáa ní gbogbo abẹ́ bíríìjì yẹn náà ń gbé ẹ gbà bẹ́ẹ̀ ẹ wò gbà yẹn onígbà Ọbásanjọ́ nìyẹn òkè tó travel èmi ti notice insecurity tá máa face mo dẹ̀ kí fún àwọn bàbá mi tí wọ́n rán mi lọ́lẹ̀ Haúsá ìfipá Haúsá kan rán mi lọ school pé àbọ̀tẹ́mi kó wá ní iye jò dádì mọ́mì mọ gbogbo wọn ní ẹnu mi rú. mo sọ pé báwo ni èèyàn ṣe máa wá láti ìlú mi àwọn wá sẹ́kọ̀ọ́ Lagos Island àgbẹ̀mọ̀ Nàìjíríà àgbẹ̀mọ̀ àwọn Èkó baálẹ̀ kọ̀ọ̀kan ò dẹ̀ ní sign citizenship certificate. ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ yìí kò ṣe ká máa gbé wọn ṣe yẹ̀yẹ́ gbogbo èèyàn tó bá sign fọ́ọ̀mù wọn ló yẹ tí ọmọ Yorùbá gbé bó jẹ́ ọba ni bó jẹ́ baálẹ̀ ni ó yẹ kó ju oyè yẹn lẹ̀ bó bá jẹ́ ìlú tó gbà ní. ẹ mọ̀ pé nǹkan tá a rí lé ní tá a fi ṣe yẹ̀yẹ́ yìí bí Buhari ṣe di Nàìjíríà rẹ̀ rí yẹn. ẹ wo ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ láyé ọgbà wọn Buhari ẹ wo ìgbà tó ti lọ sí ṣé à ń learn from our mistake nílùú yẹn ṣá because many ẹmọlẹ́sẹ̀ kí gbogbo wọn ṣe pé Kaduna kò ń ṣe ilẹ̀ Haúsá nígbà tó yìnbó máa dé fi kó wa lẹ́rù ilẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ pé kò sí ọ̀hún èèyàn tó lè claim ownership ẹ̀ ni wọ́n ṣe máa ń claim Kaduna. Ṣẹ́rí tàbá kúrò Nàìjíríà oríṣiríṣi nǹkan ló máa tú síta tá máa rí dáadáa. A wà ní rúbì kí ni Nàìjíríà ń fún wa? Nàìjíríà ń fún wa bí kò ṣe ẹ̀kún. Nǹkan tí Buhari bẹ́ẹ̀ náà ni gbogbo ṣèbígbà tí gbogbo Àtíkù náà fẹ́ kàmpé wọn ní kò ṣe Nàìjíríà. Bí gbogbo wọn ṣe wọlé lẹ́ẹ̀rí yẹn. Bí gbogbo wọn ṣe wọlé àwọn ọba tó ṣe ti Buhari dààmú yẹn àwọn ọba tó ṣe gbogbo nǹkan báyìí àwọn leaders wa tó ṣe gbogbo nǹkan báyìí wọ́n ti kú lọ wọ́n ti jẹ gbádùn wọ́n bribe wọ́n ti jowó yẹn wọ́n ti yàgbẹ́ wọ́n ti kú mẹ́rin wọn bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹ̀kọ́ ló ń jẹ̀yẹ̀ tí òun náà làwa tá a wà láyé sí náà àgọ̀ pẹ̀lú gbogbo ìwé wa especially Yorùbá ní bá sọ̀rọ̀ àgọ̀ aka ìwé àkàlàkàlì. Ẹ bá ti fẹ́ ba yé ọmọ jẹ́ especially ọmọ tó bá ní òkú ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kẹ máa fún ní owó kẹgbẹ́ sínú yàrá kan kẹ máa wọ obìnrin tí ó máa gbàgbé gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń ṣe fún irú ẹ̀ ni wọ́n ń ṣe fáwa Yorùbá ẹ wo MC Olú ọmọ sí ó ṣàrówó bọ̀ wọ́n ń gba ògùn ayé wọn ògùn ayé ọmọ ẹ̀ òun lọ́wọ́ ẹlòmíín gbà yìí tí kò mọ̀ owó ń tán ibi tó ti rówó yẹn wọ́n bá yọ níbi iṣẹ́ yẹn kọ́ níbẹ̀ kọ́ asset gbogbo tẹ́ẹ̀ wọ́n rò bá wọn kọ́ tíjọba bá bẹ̀rẹ̀ sí wá òfin orí bùkàn fi gbé gbogbo tẹ́yẹ gbẹ́sẹ̀ lé gbogbo tẹ́yẹ kọ́ gbogbo òkú sport tó yẹ kó kọ́ àwọn ẹbí ẹ̀ tí wọ́n ka ìwé kó jẹ́ pé àwọn èèyàn tó bá gba sport yẹn wọ́n á máa gba pension títí ọjọ́ ọkú wọn ìmí inú wọn ti lè di pírẹsidẹ́ǹtì ẹ lọ gbé fún ọmọ mi títorí kí ni wọ́n ti fún ìwọ ní owó wọ́n fún ẹ lóbìnrin wọ́n fún ẹ Wàsíù náà á bẹ̀rẹ̀ sí kọrin orin kí ni mo kọ ewé ìdáríjì owó ni ogun wa máa ná ọ̀nà Yorùbá ayé bàjẹ́ lọ ayé wa ń bàjẹ́ lọ ó lárí yìí o ṣe pé ọlá social media ni ìgbà wọn Ọbásanjọ́ kí gbogbo wọn kó wọn sí sójà ẹgbẹ́ lẹ́yìn kan ti kó sí Boko Haram ó jẹ́ pé wọ́n á ti fún gbogbo wọn ní stéètì kankan wọ́n á ti fi orúkọ wọ́n á ti fíìlì fọ́ọ̀mù wọn wọ́n á ti fi orúkọ wọn sí stéètì kankan tá a mọ̀
Fámọ̀. I claim Lagos State. I claim Ọ̀ṣun. Ọ̀ṣun. I just laugh. Because ó ń pa mí sẹ́ni ìdọ̀rí tààrin ẹkún ni. Ẹkún ni. Because kí ni àwọn òbí wọ̀ fún wa tán? Wọ́n ní ká lọ kàwé àká. Ẹni religion tó dáa, àgbà religion. Àwọn Haúsá yìí tí wọ́n ka ìwé, tí wọ́n gbé religion òyìnbó orí ibú kan sórí, wọ́n dẹ̀ ń ṣó bí àwọn gbọ́n jù wá lọ. Tí wá dẹ̀ ni wọ́n ṣe wá bí èèyàn bí elébi. Ẹ máa tọ́ nǹkan sí wọn lẹ́nu. Ẹ máa tọ́ nǹkan sí wọn lẹ́nu. Kẹ́yìn máa kó. Ẹ rí pé wọ́n wa kóòdù wa náà kiri. Àwọn ọba yẹn náà gbogbo wọn ló mọ̀ pé kí lẹ̀ náà ń ṣe. Mo sọ fún yín àníkẹ́fà fẹ́ báyé èèyàn jẹ́ ẹ máa fún lówó. Ó máa gbàgbé làásìkí ẹ̀. Olóṣè wá. Olóṣè wá. Ṣé Ọlọ́run ìsọ́nsá àti gbogbo nǹkan tí mo ti sọ ẹ lọ kẹ bá play àwọn record kẹ bá lọ sí library yìí padà kẹ ẹ play gbogbo nǹkan especially ọmọ ohun kẹ bá ń gbọ́ ní other station nǹkan tí máa ń sọ ló ń ṣẹlẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ ni. Ó máa ń ṣẹlẹ̀ a ṣe tanra wa ni a sì máa jẹ pírígìdì yà. Tábà kúrò nulẹ̀ because gbogbo indication lọ́lọ́run fi ràn wá. Gbogbo indication lọ́wọ́n bàbá wa tí wọ́n sùn lọ́run ta máa ń pè ní gbogbo ìgbà. Wọ́n gbọ́ wa wọ́n dẹ̀ fi ràn wá. Bọ̀ à ń ṣorí kúkún adẹ̀ ní òwe tó máa ń sọ pé kí tiẹ̀ ní o kí ló máa ń mú kí ṣe kú sínú sàárè yẹn o àìgbọ́n rẹ̀ ṣe ló ń ṣe wá. Ọlọ́run fi gbogbo ẹ̀ ràn wá. Bọ̀ olè jíjà àgbèrè pàṣágà yẹn aláìkẹ́ olóṣè wa ẹ bá rẹ́rìn ó ń sọ̀rọ̀ ẹ̀ ní it's a very sad book. Mo pè èèyàn kan ẹ̀gbọ́n mo ní kí wọ́n bá pín Nàìjíríà lẹ́nu ní ìsìn ṣé ẹ̀mẹyẹ mo kàn fẹ́ bèrè ẹ̀mẹyẹ millions of sójà tí Yorùbá máa employ tí unemployment kíkiri yẹn máa solve. Ṣé ẹ̀mẹyẹ civil servant tá ṣe máa employ? Ṣé ẹ̀mẹyẹ àwọn actors bá ṣe máa ṣe ẹ̀mẹyẹ employment kíkiri yẹn máa give? The same náà nílẹ̀ Ìgbò, the same náà nílẹ̀ Haúsá. Bá a ṣorí kúkún a ní ká continue àwọn nǹkan tí ò sọ máa ń wá kiri. Kẹ́kọ̀ọ́ pín ìlú yẹn kẹ́wọ́ employment ìpínpín yẹn máa create. Ní England 1 million workers ló ń ṣiṣẹ́ ní gbogbo council and they are providing 800 services. England nìkan nìyẹn. Mo kí àwa Fatima Mustapha, mo kí Ọlánìpẹ̀kun, ìyàwó Grace Adédàpọ̀, mo fi tọ̀tọ̀ kí Mr. Fẹ́mi Adéyẹmí, mo kí yín sà. Kakọ̀ pín sí ṣé wọ́n fẹ́ sọ fún mi pé kò ní sí ọ̀nà implement tá a bá gbìn sí ìyá mẹ́ta. Àwọn èèyàn kan wà concern náà ni pé àwọn ọmọ tó máa bá ní the other side. So it all a lie. Ẹ̀mú kan last week mo sì bá ọ̀yàn kan sọ̀rọ̀ ní abúlé mi. Wọ́n máa sọ pé ẹ̀yin lọ sábúlé wọ́n máa pa yín tẹ́ bá dé láti ìlú òyìnbó wọ́n máa ṣe pé wá bí sísítà yẹn. Mo mí bọ̀ Fúlàní lọ sábúlé wa àjẹ́ ò pa wọ́n. Wọ́n ń gba ilẹ̀ wa àjẹ́ ò pa wọ́n. Ìgbò lọ́bẹ̀ àjẹ́ ò pa wọ́n. Ó ṣe wá jẹ́ àwa yín dídì lẹ máa fi kíní ìdẹ́rùbà wá pé káyé wálé. Ṣẹ́rí nǹkan tí mo sọ yìí èèyàn tó bá mi sọ̀rọ̀ yẹn ó dákẹ́ ó lóun ò ro kíní ìrìṣà. Mi ní ò ní ìró o wọ́n ní ẹ má lọlé abúlé ò dáa Fúlàní lọ́bẹ̀ o àjẹ́ ò pa wọ́n oṣù ò pa wọ́n lé o nílẹ̀ tèmi bẹ́ẹ̀ ní káwa máa lọ gbogbo ẹ̀ wọ́n fi ń dẹ́rù bà wá ní pé ká bá pín pé ibìkan irọ́ ni ó dà àwọn èèyàn ó dà ní nọ́ọ̀tì wọ́n bá ní òkè o wọ́n ti pín nọ́ọ̀tì sí o
wọ́n fẹ́ gba àwọn èèyàn tó máa mú àwọn àlùmọ́jìrì kò lọ́nà wọ́n á gbà tó 2 million people unemployment náà nìyẹn wọ́n á gbà tó 2 million people but àwọn àkọ́jú ò sọ̀rọ̀ kiri ẹja tó gbọ́tẹ̀ lónìí ẹ ṣe gan bàbá wa ẹni àbá wọn gbọ́ ẹ ṣe gan. ẹ̀gbọ́n mi ẹwà ènìyàn ẹja lọ sọ́dọ̀ bàbá wa Kẹ́hìndé Òsénì mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Mr. Kazeem Ọláníkan mo kí yín ìyá mi Susan Tìmídáyọ̀ mo kí yín mà ẹ kálẹ́ ètò Koikimedia náà ni èmi jáde láti studio sí studio náà la ṣe wà bàbá mi Kẹ́hìndé Òsénì kí lẹ máa bá wa sọ lálẹ́ bàbá wa lórí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. ètò náà ni àmọ̀ràn tí mo kàn fẹ́ fún gbogbo àwa ọmọ Yorùbá ni wípé ojú tá a fi ń wo kíní yìí tó bá ṣẹlẹ̀ tán kọ́lọ́ ọmọ dojú ti àwa Yorùbá o ọlọ́ọ̀bá ń gbọ́ kọ́lọ́ ọbọ nìkan lọ́jọ́ òní kọ́ má jẹ́ kí ìran Yorùbá parun o. èmi ní prógámù tí mo kọ́kọ́ wò lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí dádì tó sọ̀rọ̀ tán láìpẹ́ ní ìsinsìnyí sọ nípa ọ̀rọ̀ MC èmi mo ti sọ̀rọ̀ kọjá aláwọ̀kọ́ Àbújá tí ní tí MC fẹ́ lọ kẹ́mc ọmọ lọ o gẹ́gẹ́ bí fẹ̀dẹ́mì ní tiẹ̀ kí wọ́n mọ̀ lọ Ọlọ́run ti gbàdúrà wọn kí wọ́n jà fún Yorùbá tó bá ṣe pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá bá ní wọ́n kan náà kí wọ́n jà fún Yorùbá kí wọ́n dìde àti gbogbo àwọn bàbá wa Àṣàyìndé náà kí wọ́n jà fún Yorùbá owó kọ́ ni kókó níbi tọ́rọ̀ lẹ Yorùbá ti dé yìí ìran ló ṣe pàtàkì jù tí ilẹ̀ Yorùbá bá dá dúró tán kékeré owó ni wọ́n rí yìí kò sẹ́ni kankan tí ń bá wọn jà sí pé bóyá mo fẹ́ di ibìkan mú ìfẹ́ di ibìkan mú díẹ̀díẹ̀ táwa rí ó ti tó àwa àwọn èso lójú kòkòrò ọlọ́ọ̀bá gbọ́ ó ti tó àwa kí ló ti àti wà gbọ́ wípé àwọn Fúlàní ìṣọ́ọ̀pá wọn ra bíbá yìí gan-an ìṣọ́ọ̀pá pé wọ́n tó pé bọ́yọ́ ọmọ nọ́ọ̀tì gan ni wọ́n bí Africa country kan tó súnmọ́ bọ̀dá nọ́ọ̀tì ibẹ̀ làwọn ará bíbá yìí ti ibẹ̀ yẹn ti wá wọ́n ń sọmọ Kaduna jẹ́ ń dákọ̀ gan àti wà gbọ́ ó lè jẹ́ sí pé àwọn tọ̀hún rìn wá ni wọ́n. àwọn tọ̀hún rìn wá ni wọ́n ẹ̀ tó sọmọ Kaduna gan. mo kí wa Jennifer Adesanya ẹ káàbọ̀ mọ́ mo kí bàbá wa Ìbùkún àwọn Olúwa tí wọ́n gbọ́ Yorùbá wọ́n jẹ́ wọ́n bá wọn sọ Yorùbá tó yẹ pé ìlú tó simple ìlú tó dògbọ́ jù nu gbogbo Yorùbá gan kí lorúkọ rẹ̀ wọn ò tó gbọ́ kí lorúkọ rẹ̀ tó ṣe wípé òun ló tó dògbọ́ jù nínú Yorùbá wọn ò gbọ́. so ní tí mo fẹ́ sọ jáde ni wípé kíní ti ń ṣẹlẹ̀ bọ̀ tipẹ́tipẹ́ o bàbá mi Koiki ó ti pẹ́ látòrí àwọn sọ́jà tẹ̀ ń wò yẹn bí àwọn rìtáyà sọ́jà rìtáyà àmì Haúsá Fúlàní àtàwọn tí ó ṣe ṣe pé wọ́n tó wà ní oṣù ológun dìísìn tó ṣe wípé ọ̀nà èrú táwọn náà fi wọlé nìyẹn bó ti wà ní sọ́jà lọ́wọ́ ní ọlọ́pàá náà ó wà nínú ọlọ́pàá báyẹn náà tó ṣe wípé ìdí tó fà nìyẹn tó fi jẹ gbogbo ìṣòro tí ń bá wa fà nílẹ̀ Yorùbá lónìí yìí aláwọn kan wà tó ṣe wípé jẹ́ǹsì adarí lé wa lérí jẹ́ ti pẹ́ nínú ilẹ̀ Yorùbá bàbá mi Koiki tó ṣe wípé wọ́n ẹ̀ ṣe ọmọ Yorùbá kí wọ́n tó bí irú èmi dẹ́mi bá yín sọ̀rọ̀ yìí láti nírú wọn nínú ilẹ̀ Yorùbá tẹ́ ti pẹ́nu ilẹ̀ Yorùbá tẹ́ ti ń ṣe adarí lé wa lérí nígbà tá a bá tó gba ilẹ̀ wa tá a tó gba ilẹ̀ Yorùbá tá a tó dá dúró díẹ̀ lé àbí kí lẹ máa pè tá a bá tó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ iná ni gbogbo àtìrí yóò tó tú
ìgbà ni gbogbo àti ìgbà yẹn ni gbogbo àtìrí yóò tó. ṣé bàbá mi ṣé ilẹ̀ Yorùbá báyìí ṣé a ti wà nínú wàhálà? bàbá mo ti kọ́kọ́ sọ sẹ́yìn bàbá mi Koiki wàhálà ti wà nínú wàhálà gidi ní ilẹ̀ Yorùbá ọlọ́ọ̀bá gbọ́ àní bọ̀bọ̀ ọ̀rẹ́ mi kan bọ̀bọ̀ ta ló kan tèmi àtàjọ ń ṣiṣẹ́ bì kan náà bọ̀bọ̀ yẹn tí mo bá ń wo gbọ́ prógámù yẹn báyìí tí ọbọ̀ yẹn bá ti rí bá a ní sí mò ń bínú ni a ní mò ń bínú wípé inú mi ò dùn mọ́ níbẹ̀ ni àwa wò mí àwa wo tí mò ń wo kódà bọ̀bọ̀ yẹn mọ̀ yẹn bọ̀bọ̀ ta ló yẹn á lóyún àwa ní òun mọ̀ wo prógámù yẹn kí mo bá wá sọ fún wa lóhùn mọ̀ ó lóhùn mọ̀ gbogbo tí ń sọ á ní débi ó ní ṣe bí Yorùbá ni mi ó ní ṣe bí Yorùbá ni mi mo ní hàn ó lóhùn mọ̀ gbogbo ó lóhùn ní rí gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ọlọ́ọ̀bá gbọ́ bọ̀bọ̀ yẹn ìta ló nìyẹn o. gbogbo wọn ní ọmọ tí ń ṣẹlẹ̀ gbogbo wọn ní ọmọ tí ń kó wọn ní ọ̀dọ̀ wa yẹn nù. gbogbo wọn ní ọmọ tí ń ṣẹlẹ̀. Ọládòyẹmí ẹ ṣé gan ni káàbọ̀ sórí ètò wa. ó dáa náà bí bàbá Tinubu ṣe wà lónìí yẹn ní irú ìlú tá a wà yìí bàbá mi Koiki Ìtàló bó ṣe jẹ́ wípé Ìtàló náà sì tún lẹ́nu díẹ̀ bí Ìtàló ṣe wà yìí pírẹsidẹ́ǹtì Ìtàló kò lè sọ wípé bóyá òun ọmọ iye ámì tó wà ní stéètì kọ̀ọ̀kan ní Ìtàló bíbà yìí kò lè ṣẹlẹ̀ láéláé. Ǹjẹ́ ní bàbá Tinubu ǹjẹ́ ní wọ́n mọ iye sọ́jà tó wà ní stéètì kọ̀ọ̀kan ní Nàìjíríà yẹn bó ṣe rí. Èkó lásán gan bóyá ní ọmọ iye ámì tó wà lẹ́kọ̀ọ́ nínú Èkó lásán nígbà tí ń rúùlù gan bóyá ní ọmọ. ẹni tá à ń pè ní olórí ámì gan lágbájá tó fi pọ́n lórí ámì lónìí nínú Nàìjíríà yẹn wọn ò mọ iye ámì tó wà nílẹ̀ Haúsá. wọn ò lè mọ̀ tí wọ́n bá kàn parọ́ lókù. ẹ̀tọ́ olórí ìlú president wọ́n ní ẹ̀tọ́ láti mọ iye ámì tó wà ní stéètì kọ̀ọ̀kan káàkiri nílẹ̀ Haúsá wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí bó ni wọ́n ṣe wọlé báwo ni wọ́n ṣe join ámì olórí ámì náà àwọn náà lẹ́tọ̀ọ́ láti wádìí gbogbo ẹ̀ bí wọ́n ti fi wọ́n ṣe olórí ámì yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí iye ámì tó wà ní stéètì kọ̀ọ̀kan ọlọ́pàá tó wà gbogbo ẹ́fọ́ọ̀sì tó wà ní stéètì kọ̀ọ̀kan wọ́n nídìí láti wádìí ẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ́n sì nídìí láti mọ báwo ni wọ́n ti wọ̀. Lágbára. ìlú tí wọ́n bá dá bí mi ti mọ̀ pé olórí ibẹ̀ ti ṣe lè ṣe nìyẹn tí ìlú yẹn ò fi dáa. so àti wípé báwo wá ni bí Nàìjíríà ti tóbi tó yẹn báwo ló ti wá jẹ́ wípé ẹni tó bá fẹ́ jọ ẹ̀yà àmì ilẹ̀ Haúsá náà gbọdọ̀ lọ láti lọ sí tírénì àmì tó bá jọ àlìlẹ̀ ọlọ́pàá ilẹ̀ Haúsá lọ́ọ̀lọ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀. mo kí bàbá Sheikh Abdullahi salamu alaykum sir. ẹ máa sọ̀rọ̀ ẹ má bínú àwọn tó ń wọlé mo kàn ń ké díẹ̀díẹ̀ mo ń gbádùn yín bàbá mi Kẹ́hìndé mo ń gbádùn yín sà. ṣé gbogbo wàhálà tá a wà lónìí yìí àwọn UK Amẹ́ríkà gbogbo àwọn ìlú yìí àwọn ìlú tá a wà yìí gbogbo àwọn Europeans yìí ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ wàláì wọ́n ń ṣe mẹ́tẹ̀ láàrin ara wọn lé wa lérí. wọ́n ń ṣe mẹ́tẹ̀ láàrin ara wọn lé wa lérí. ìlú tí a gbọ́ èdè ara wa bóò ní lọ síwájú ṣe fẹ́ wà ń bẹ̀. Òdodo ọ̀rọ̀. Àgbọ́ èdè ara wa bóò ní fẹ́ ṣe fẹ́ wà ń bẹ̀. A lè nífẹ̀ẹ́ ara wa láyéláyé. Yorùbá ò nífẹ̀ẹ́ Ìgbò. Ìgbò ò nífẹ̀ẹ́ Yorùbá. Haúsá ò nífẹ̀ẹ́ Ìgbò. Ìgbò ò nífẹ̀ẹ́ Haúsá. Kò sífẹ̀ẹ́ láàrin ara wa. Àwa ń fi tipátipá bára wa lò pọ̀ nítorí ojú kòkòrò nítorí àfẹ́mí. Kékeré la sì rí yìí tẹ̀bí bàbá Tinubu kù bẹ̀ nígbà bàbá Tinubu bá kù bẹ̀ tán tẹ̀bí ọwọ́ àwọn olórí búkú yìí náà ni ó tó bọ́ sí wàláì wọ́n pa títà sí Yorùbá la ókè náà irú àwọn
tí yan irú ìyá tó wá ọ̀rọ̀ wò lẹ́nu wọn yìí tó bá wá ṣe wípé irú ìyá yẹn ò kì í ṣe ọmọ ọkọ Yorùbá ńkọ́ tó bá ṣe pé Haúsá èèyàn bí wọn àwọn àfi nọ́mbà síta nísìn ẹjẹ kí bàbá wa sọ̀rọ̀ tán. sẹ́rù wípé àwọn yẹn ti jẹ lọ́nu. bẹ́ẹ̀ni. àwọn ti jẹ lọ́nu tó bá ṣe pé èèyàn wọn ló ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu wọn wọ́n ti jẹ lọ́nu. ẹ ṣé gan bàbá wa Kẹ́hìndé ìṣẹ́jú mẹ́wàá ni mò ń fún gbogbo yín kẹ́ lè fi express ara yín dáadáa ẹ rí i pé mi ò fi sọ̀rọ̀ mi tí ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ ṣé gan ni bàbá wa Kẹ́hìndé Òsénì mo ń gbọ́ yín. ṣé ẹ mọ̀ tó ti ṣẹlẹ̀ ní Ọ̀ṣun èyí tó ti ṣẹlẹ̀ ní Èkìtì Oǹdó Ọ̀yọ́ táàrí dèbítẹ̀ kò ní ìkan lárí. Èkó má lélẹ̀ ti ṣẹlẹ̀. àyè náà ni mo sọ dèbítẹ̀ kò ní ìkan lárí àwọn ti stéètì yòókù nǹkan. ẹja tó gbé lómi bàbá wa Kẹ́hìndé ẹ ṣé gan ni bàbá wa ẹ kú fẹ́. wọ́n gbéra wọn káàkiri ni wọ́n gbéra wọn káàkiri pé wọ́n ní sọ́fẹ́ wọn báyìí torí plan wọn ti bàbá wàláì méjì tí wọ́n ti ṣe lẹ́yìn rẹ̀ wọ́n ti ṣètò ẹni tí ó jẹ ẹni tí ó ṣe president 2027 31. wọ́n ti ṣe kalẹ̀ ilẹ̀ Fúlàní náà ni president tí ó jẹ ní 2021. Àtíkù tẹ̀sán pé ó máa jáde ẹja tó fẹ́ lómi láyé bàbá wa ẹ ṣé gan ni 10 minutes ni mo fún yín yẹn I love you so much ẹ dẹ̀ kú ànáwọ́ sí bàbá yìí ní Mr. Koiki ẹ bá mú àkáǹtì wa ká bá yín fi ó kéré ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ìyá mi Fúnkẹ́ Anthony mo máa fi tẹlẹ́dùmarè kí yín ẹ pín ètò yìí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí àbẹ́yìn ò tí ì rí fídíò yẹn ni ẹ já padà sílùú London níbi tí a máa bá brother mi sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ẹ̀yin náà ní 10 minutes so presentation yìí is 10 minutes after 10 minutes màá bẹ̀rẹ̀ sí wine yín down ẹ gbóhùn sókè. Ọlọ́run Elédùmarè á fún yín ní ẹ̀mí gbogbo àtàlàfíà. Inshallah ṣẹ̀dùmá. Lágbára Ọlọ́run Elédùmarè ẹ̀yin náà máa jìbìrì ọmọ ẹ̀. Àmín. Ṣe rí bí ọ̀nà tòmí lè fi fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀ gbà. Mo gbádùn yín. Ṣe rí number one fídíò kan tí mo rí ní orí mídíà lórí YouTube ní ọ̀sán yìí níbi táwọn Haúsá yẹn tó ti pọ̀ nù kó tán yìnbọn tán fìbọn ṣeré tẹ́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 . Bẹ́ẹ̀ kódà olóyè sì tún sẹ́ndẹ̀ padà sí mi mọ̀mọ́ yẹn tó dé fìlà báyìí. Ó ti yẹ yín wọ́n pọ̀ ń bẹ̀ báyìí tán fi ìbọn yẹn ṣeré anyhow. Ẹ̀jọ̀ tí Ọlọ́run kan mo fẹ́ béèrè ni pé ṣé àwọn information minister Nàìjíríà ṣé wọ́n rí gbogbo fídíò yẹn? That is number one question. Number two, ṣé àwọn ọba wa ṣé wọ́n rí gbogbo fídíò yẹn? That is number two question. Number three, gẹ́gẹ́ bí opinion tèmi irú nǹkan tó ṣẹlẹ̀ ní Lagos State lẹ́yìn tán bèèrè lọ́wọ́ wọn pípé lórúkọ ẹ̀ tán lọ fọ́ọ̀jì gbogbo kìíní tó yẹ pé ẹni tó lóun pèrè lọ́mọ Yorùbá ọmọ òṣèlú local government tí ò lè sọ Yorùbá ẹ jọ ṣé mo fẹ́ wá gẹ́gẹ́ bí àbá ni o mi rò pé nǹkan tó fẹ́ sọ ló tọ́ sí bàbá Akíntóyè but tí ó bá jẹ́ pé bàbá Akíntóyè bá lè ṣe kìíní kí wọ́n kọ lẹ́tà sí Sanwó-Olú ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Lagos State ṣó nígbà táwọn Fúlàní ìbá ka wọn mọ́lé kẹ́tó wà irú àwọn ọba Àwùjalẹ̀ yẹn tí bàbá kọ lẹ́tà sí wọn ṣé nígbà tí àwọn Fúlàní tó bá ka gbogbo wa mọ́lé ẹlẹ́ tó fẹ́ sọ̀rọ̀ torí pé kí ni kò yé wa irú wa tí wàá dé náà nìyẹn kọ́kọ́ lẹ́tà sóhun náà pé ọmọ Yorùbá nìyẹn ṣó nígbà tí àwọn Fúlàní tó bá ká wa mọ́lé ẹ jẹ́ kí n test brain yín lọ síbì kan because bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀ journalist àwa náà máa rò ó àwọn èèyàn ẹ̀rọ ní tó bá ń sọ ṣé gbogbo táwa kan wà concern ni àwọn gọ́vnà wọn máa dí pẹ̀lú ẹ̀ àwa la kan feel concern àwọn náà ń ṣe meeting wọ́n ń ṣèpàdé wọ́n monitor gbogbo tó ń lọ Jagaban ti wà níbẹ̀ nísìn power díẹ̀ wà lọ́wọ́ wọ́n lè curtail wọn but for how long láàmú nísìn ní ọ̀kan sọ pé bàbá olóyè Ìgbòho ó ti slow wọn down but Tinubu ní 7 years to go but àwa máa ní ọdún mẹ́ta ló ní torí àwa ò tí confirm pé ó máa wọlé after 2027 but mo mọ̀ kó máa rí ìgẹ̀ kí lè yí rò pé àwọn governors yẹn ikọ̀ ẹ̀yin náà lè sọ̀rọ̀ pé kí bàbá kí tó ìkọ́ lẹ́tà sí wọn bóyá àwọn kan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí táwa kan ń pariwo tó yẹ kí n lọ sùn nísìnyí tí mo sì jókòó sórí mídíà tí mo ń pariwo. ṣe rí Mr. Koiki Ọlọ́run ní gba làákàyè yín. Ṣèdùmàrè. ṣe rí mo láìpẹ́ bí tẹ́yìn tó mọ̀rọ̀ lọ yẹn ṣe rí àwọn gómìnà wa bàbá tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan tó sọ wípé tó bá fẹ́ mú ọmọ Yorùbá ẹ ṣàfún lóbìnrin kẹ̀dẹ̀ fún lówó irú ẹ̀ ní irú nǹkan tẹ́ tí olú ọmọ ṣe yẹn
ẹni pé wọ́n reference MC Olúọmọ pé tí ìjọba bá fẹ́ gbégbèsè nísìn báyìí gbogbo hòtẹ́ẹ̀lì ẹ̀ tó lóun kọ́ yẹn nísìn wọ́n á ní kó lọ mú púrùfù níbi tó ti ṣiṣẹ́ tó ti rówó ẹ̀ kó lọ mú púrùfù ẹ̀ wá. Ìgbà tí ò bá dẹ̀ rí púrùfù múlẹ̀ wọ́n á gba owó property yẹn lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ á wá di ọ̀rọ̀ ẹni àná. Àwọn yẹn wọn ronú débẹ̀ rárá tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí nípa ti àwọn gómìnà wa ọ̀rọ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ ní bàbá yẹn sọ yẹn wọ́n rówó wọ́n dẹ̀ wà comfortable family wọn ò dẹ̀ sí nílùú yìí nǹkan tó fà á nìyẹn so wọn kí àrárá ẹ sọ pé nìkan ní orí program yìí ní bóyá ní ìjẹta àbí jẹrin and you always say this èmi tó wá fi kíní kan funfun yín ṣe rí Rẹ̀mí Tinubu tó jẹ́ ìyàwó Tinubu kí Tinubu tó wọlé yẹn kí Rẹ̀mí bọ́ta kó ní pé ìwọ kọ́ mi o aláìlóòótọ́ ni ẹ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní jẹ́ kó di president tó bá di president o ò ní ìjọba tó fẹ́ ọ́fà gbogbo aráàlú Tinubu amúkúrò lọ́nà. Yes bàbá Tinubu amúkúrò lọ́nà níbi tí bàbá yẹn desperate dé Tinubu lùsì ní gbogbo Èkó náà kẹ́tì mọ̀ pé ọ̀rọ̀ ẹ ti sùn gbogbo èèyàn ní gbogbo Èkó ọ̀rọ̀ lọ́rọ̀ tó fi lùsì ní gbogbo Èkó yẹn ó ti yẹ kẹ́ mọ̀ wípé omi títán lẹ́yìn ẹ̀já ẹ̀ fún ìjọba gidi. ẹni sùúrù mo kàn tó fẹ́ triple mind ìgbà kan ìbí kó jẹ́ pé reason tó ṣe lose lẹ́kọ̀ọ́ ni pé torí pé àwọn ọmọ Ìgbò ló dìbò Èkó àwọn ọmọ Yorùbá ò dìbò. Títorí pé kò sí ẹni tí fún àwọn ọmọ Yorùbá ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Okay, mo fẹ́ sọ fún nìkan fún yín ọmọ mi tó jẹ́ ọkùnrin is about 30 years now. Ìgbà tí èmi pẹ̀lú ẹ̀ ń sọ̀rọ̀ tí mò ń bá sọ̀rọ̀ ní bóyá bíi 2 years ago or 3 years ago. Mo sọ fún ìwọ ọmọdé yìí tó bá fẹ́ wá sí abroad wá ní university level ẹ̀ ìgbà tó ọmọ mi máa dá mi lóhùn ó ní dáadé ó ní máa dé máa sọ pé táwọn kàwé. Ó ní táwọn bá kàwé oníṣẹ́ táwọn fẹ́ fi ṣe dà. Oníṣèbáwọn tọ́ọ̀gì náà dẹ̀ ń lówó lọ́wọ́ nísìnyí oníṣẹ́ kéèyàn kúkú lọ máa ṣe tọ́ọ̀gì gan nísìnyí oníṣẹ́ kò bẹ́tà. Ìsàkó ìkí mo dákẹ́ ni mi ì lè sọ anything. Mo tún wá jẹ́ kó yẹ wípé àwa kì í ṣe tọ́ọ̀gì àwa ọmọlúwàbí ọmọ. mo ní ìyàn ní background ó ní ibi tá a ti jáde. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Mo ní àwọn ibi tá a ti jáde mo ní sórí lọ́jọ́ iwájú mo ní tébù sì máa turn round ó dẹ̀ máa ṣe ojú gbogbo wa lágbára Ọlọ́run Elédùmarè. Mo ní tó bá yá wọ́n máa wo activities ní ládùúgbò mo ní sẹ́mi ìgbà tó wà ń kékeré èmi kánsílọ̀ àdúgbò náà máa ń pè é mo ní sọ́tún náà tí kánsílọ̀ àdúgbò náà máa ń pè é náà mo ní wọ́n lè padà sí mo ní tí Boris Johnson nígbà tí Boris Johnson tó fẹ́ jẹ prime minister wọ́n padà sínú history ẹ̀ láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ kékeré mo ní wọ́n lè padà sínú history bẹ́ẹ̀ ni lọ́wọ́ pé ọ̀gbẹ́ni yìí ìgbà tó wà ń kékeré ó ń ṣe dáadáa o mo ní láti bẹ̀rẹ̀ lọ́wọ́ wá kìlọ̀ ẹ̀ pé yóò tẹ̀lé manage local government wọ́n wá lọ sínú gbogbo rẹ́pọ̀tì wọ́n wá lọ sínú iṣẹ́ kan tó bá ti fi tọ́ọ̀gì lówó tó ti fi bá gbogbo education ó máa difficult díẹ̀ orúkọ yẹn a máa tẹ̀lé lọ́nì tó bá tẹ̀ ń gbọ́ná rébù tó fowó rà owó a máa tẹ̀lé lọ́nì. tó ti yé nígbà yẹn so àwọn gómìnà wa kò kàn wọ́n. ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn because nígbà tí mo rí bàbá Adébánjọ nígbà tí mo lọ sọ́dọ̀ wọn lórí ọ̀rọ̀ security yẹn ó láwọn eré ẹ̀kan tó sọ̀rọ̀ tí even though it's a candidate in the public ẹ̀mọ̀ ṣe máa ń wọ́ndà nígbà wọn pé ṣáwọn governors yìí báwa ṣe ń rò ó ṣáwọn náà máa ń rò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí àwọn alákan wà too worried àwọn náà ń prepare pé tó bá máa yabò ó máa yabò ni àwọn náà máa defend it but sometimes it seems that tó bá lọ overrun wọn kọ́ okay. Wọ́n lè defend kankan tó bá fẹ́ defend kankan gbogbo tó ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí wọ́n ti defend ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ní gbọ̀ngàn ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀wọ̀ kò ṣe pé èmi mo use money Hausa dáadáa nígbà tí mo wà ní Nàìjíríà ẹ lè fi ṣiṣẹ́ ní tẹ bá búlì ọmọ wọn lásán wọ́n lè dáná sun yàn lẹ́sẹ̀kẹsẹ̀ ibi tí èbúrà ni wọ́n dáná sun yẹn. They are violent. They are violent people. They're very violent people. Wọ́n ṣe pé àlọ́ bá wọn wọ́n wá bá wa nínú ilé wa wọ́n dẹ̀ tún pa wá sínú ilé títí ká jákèrè lóró fi kú kò take any strong action lórí ẹ̀ kò take any action kankan lórí ẹ̀ ẹ wá sọ pé wọ́n ti ṣe lábẹ́ iṣẹ́ wo náà ṣe lábẹ́ náà tán ti ṣe bọ́sì láti jọ yìí ọba ọ̀wọ́ iṣẹ́ wo ló ṣe láti jọ yìí tí ò ti ṣe bọ́sì ta ṣó ti yé yín wọ́n lọ pàdé nígbà tó ṣèyí Mákindé lọ síbẹ̀ máa olórí burúkú yẹn olóyè Sunday Igboho jáde olóyè Sunday Igboho ó ń káàkiri ó ní èèyàn kan ò lè dá òfin mú lọ́wọ́ ara ẹ̀ ẹni tó tẹ ọmọ adìyẹ. ẹ mà mọ bí Ṣèyí Mákindé ṣe máa ń sọ̀rọ̀ kẹ
òun lẹ ń sọ bí Ṣèyí Mákindé gangan báyìí. tó ti yé ibẹ̀ yẹn ní olórí burúkú máa yẹn àwọn ètò Ìbàdàn last time mo lọ sí Bódìjà owó oúnjẹ tí wọ́n lù wọ́n láti máa sọ̀rọ̀ pé ṣé nǹkan tó yẹ kí nǹkan ṣe mo ní sẹ́ńtímẹ̀tì Ṣèyí Mákindé tí ó bá ra oúnjẹ sí gbogbo Ọ̀yọ́ state tó sọ pé gbogbo Ọ̀yọ́ state o ráìsì báàgì ráìsì o 50,000 náà ń ta níta o kó wá máa sọ pé àwọn ọmọ Ọ̀yọ́ state tó máa rà ní 25,000 ọmọ Ọ̀yọ́ state nìkan wọ́n ní ṣé kò ṣe ara ìrọ̀rùn kan nìyẹn wọ́n wọ́n ní ṣerú ẹ̀ because ìka ni wọ́n they don't care wọ́n lọ pààyàn ní gbọ̀ngàn wọ́n sún nílé ààfin Ṣèyí Mákindé ò rí anything ṣe síbẹ̀ wọ́n ṣe any strong kìíní síbẹ̀. táwọn ọmọ ẹ̀ bá dẹ̀ ti dìde pé wọ́n fẹ́ tèkì effort báyìí ṣe kọ́ọ̀lù máa ń wá sásìsàlẹ̀ àwọn èèyàn tún pè mí pé bàbá Kóìkì kọ́ọ̀lù ń wá sí lápé ntọ́dẹ̀ máa ń ṣe ni pé wọ́n ní láti lé gbogbo àwọn ọmọ yẹn mú wọ́n kàn ní láti mú àwọn key actor láàrin wọn wọ́n dẹ̀ ti mọ àwọn tó jẹ́ key actor tó jẹ́ àwọn tó because area tó ń gbé ni sàmáníkà àwọn ọmọ yẹn ṣe ntọ́fẹ́ ṣe kọ́ sá kúrò ládùúgbò ni so wọ́n mọ̀ wọ́n bí bishop dẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ìgbà bishop ní àwọn baálẹ̀ yẹn náà lọ máa lọ sọ pé ẹ̀yin la máa wá gbé o táwọn ọmọ yẹn bá ti lọ ṣe anything nínú gbó àyìn baálẹ̀ la máa wá gbé o àwọn baálẹ̀ máa sọ fún àwọn ọmọ yẹn pé ẹ má yẹ kó fi sójà wá gbé mi níbí báyìí o this is what is happening in Yoruba land. You can imagine that. Yeah, this is what is happening. Ọ̀nà gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n lọ sun odidi ààfin wọ́n sun ọmọ kékeré tí ò lẹ́jẹ̀ lọ ẹ̀wọ̀n fídíò tó jẹ́ ẹ̀wọ̀n kan bá ṣe ní ọjọ́ Christmas ní. kò dáa rárá fídíò yẹn tẹ̀ ṣe fi hàn ó wà lọ́wọ́ mi kò ṣe fi hàn rárá ọmọ yẹn sì ń sunkún lẹ́yìn bẹ́ẹ̀ ni ọmọ yẹn sì ń sunkún lẹ́yìn. Mr. Koiki bí ilé wo fídíò yẹn. Fídíò yẹn wà terrible gan it's very very terrible. Gbogbo àwọn fídíò yẹn la fẹ́ máa kó sórí website wa tá a bá ti lówó díẹ̀ nísìnyí tá a ti build website yẹn dáadáa gbogbo àwọn horrible video yẹn a máa kó síbẹ̀ at least èmi mo ní website so ẹ lè máa lówó níbẹ̀. Mo kí olórí ṣe gan ni. Security ni a lè gbọ́dọ̀ fi security president wa ṣeré ẹ má yẹ ká fi security president ṣeré ẹ hàn pé Joe Biden náà tó bá ń lọ náà gbọ́dọ̀ protect ẹ a lè àfọkì Tinubu kù. Bíbélì nìkan kọ́ ló sọ wọ́n ní olódodo máa ń láyà bí kìnìún ni tí wọ́n bá ṣe rere ara kì í wà yá ọ. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi 10 minutes yìí ó ti wọlé dé ẹ ṣe gan ẹ kú fẹ́. Ọ̀dà a ṣiṣẹ́ lé lórí a pass message yìí sí bàbá. Ọlọ́run jẹ́ kó pa wá ẹ má yẹ ká ní kó pa wá Ọlọ́run jẹ́ kó pa wá àdẹ̀ ní gbógun wọlé àdẹ̀ fi ṣe sójà àwa fi máa gbowó oríta ni ẹ ṣé gan ẹ̀gbọ́n mi thank you so much Ọlọ́run jẹ́ káwa ṣe sójà owó oríta làwa máa gbà láṣẹ Èdùmàrè mú kíyà mi Grace Olúṣòótọ́ ǹjẹ́ ti gbọ́ nípa GoFundMe wa àbẹ́ẹ̀ ti gbọ́ ẹ bá fọwọ́sàwò mú kí ìyá wa Fúnkẹ́ Anthony wọ́n ní mo rí o I couldn't sleep Ọlọ́run á gbà wá borí o ẹ̀gbọ́n mi tó pè yìí ok mo fi ní ó tọ́jọ́ mẹ́ta àwọn silent listeners mo rántí ẹ̀gbọ́n mi wọ́n bu owó ńlá kan fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ní bíi 3 years ago wọ́n ṣe ń bù náà bọ̀ kò tó bọ́ ṣe ń bù fún mi nígbà yẹn bí ọ̀nà ti pọ̀ ní sinmi kí ló dé tí mo kò jẹ́ kí n gbé kọ́ọ̀lù má ṣe erékeré o ẹ̀gbọ́n mi dáadáa ẹ mọ̀ pé orúkọ tí mo máa ń rí mo kúkú ń rí kódà mo kọ iye tẹ fún mi yẹn má sọ mo kọ fi òun mo fi ṣèbò orúkọ yín Ọlọ́run bá wà pẹ̀lú yín àwọn ọmọ nǹkan bẹ̀ mo máa ń rí gbogbo tẹ bá ń sẹ̀ mo rí pé ó dà pé ọ̀rọ̀ ta lẹ́yìn ó le díẹ̀ lẹ́sẹ̀ pé wọlé ìyàwó mi ló ń kí ẹyẹ o. ìyá dáadáa ìyá alálùbárí happy new year the last man standing ni happy new year ìyá mi dáadáa ẹ kú tọ́jú ọ̀nkú thank you so much. Àwa kí la fi ṣe sí báyìí ẹ jẹ́ kan kú mi bá mi sọ̀rọ̀ tó tójọ́ mẹ́ta tí mo ti gbóhùn wọn. àbó orí nǹkan orí gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí. mo ṣe èmi náà ń wò náà ni àgbàṣejọ́ ń wò báyìí náà ni kí ló ń ṣẹlẹ̀ gangan ẹ̀gbọ́n mi. kí ló ń ta àwọn èèyàn wa náà tí wọ́n dẹ̀ gbogbo everybody dẹ̀ lóńgùn wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀ everybody dẹ̀ dá kí ló dé náà ṣé ebi náà ló ń fọ́ ojú wọn ni àbí báwo ló ń fọ́ wọn létí ló ń tọwọ́ di wèrè ni.
because I'm so surprised pé àwọn èèyàn wá kò tẹ̀ so wàá rí pé lẹ́jọ́ mẹ́ta mi ò tiẹ̀ come to surface ibo lórí máyégún gan pàápàá gan mi ò pé because wọ́n fẹ́ da mental health mi rú wọ́n fẹ́ da mental health mi rú because tí bá ronú wọn báyìí máa kọ́ máa wò pé àìwá kí èmi gan pàápàá gan ti fẹ́ yí lórí torí àwọn olùyí ọlọ́run wọ́n fẹ́ da mental health mi rú pápátá ni ó ní mo ṣe rọra step back nínú bí tẹ́tẹ́ wọ́n tẹ́tẹ́ máa wò wọ́n ràn ó ní wọ́n túwó ti àwọn sójà tó ṣẹlẹ̀ ẹ lọ ń kílèmù Lagos State fún àwọn ọmọ tó wà láti Kaduna wọn àwọn ní indigene mo rí rẹ́ẹ̀rí mo rò pé wọ́n ṣe skit ni mo wá macaroni láàrin wọn mo rí macaroni mo àbí another person wà ń bẹ́ẹ̀ ni wọ́n ní kán ní ríìlì ní Koiki kò ń ṣe fake pé ríìlì ni ìgbà tó lóye tí wàá tún sẹ́ndẹ̀ sí mi wọ́n á ní ó dà pé tòótọ́ ni torí bí mi ṣe máa ń sẹ́ndì kan sólóye security àwọn náà sẹ́ndẹ̀ sí mi pé coordinator ṣe ti rí àjọ máa ń ṣe àbíù ní gbogbo ìgbà láràárọ̀ ni wọ́n ní pé ṣé tòótọ́ ni kíní. wọ́n lè mímọ̀ pé kò lè ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé wọn ò lè rí kíní yẹn ṣe ìwà decision letter yẹn wọn ò lè rí ṣe irú Badagry wọn ò lè rí ṣe nírú Ìkòròdú abẹ́ Ẹ̀pẹ́ Ìkòròdú wọn ti lè rí ọgbọ́n yẹn dá but irú Ẹ̀pẹ́ àti Badagry but àwọn àlímọ̀ṣọ́ nǹkan wọ̀nyẹn àwọn ọjọ́ gbogbo ibi tó ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn nìyẹn. ṣé pé wọ́n ń bribe ẹníṣùrọ̀ ẹ̀gbọ́n mi ṣé wọ́n ń bribe àwọn ọmọ Yorùbá fi ṣe kínní ni tí àwọn ọmọ Yorùbá ti gbàgbọ́. ṣé wọ́n mọ consequence nǹkan tó ń ṣe yẹn ni tó bá ti bribe wọn. kò yé mi o àní wọ́n fẹ́ dá mẹ́ta ẹ̀ tí mo ṣe rọra step back a little bit let me just step back a little because tí n bá ronú wọn báyìí ó fẹ́ máa affect mi bákan pé tí mo máa kò wò pé kí ló ṣàwọn èèyàn wa náà kí ló ṣàwọn stúdẹ̀ǹtì kí ló ṣàwọn. ṣé mọ̀ pé student ẹ sọ yẹn mo wo statistics mi lórí YouTube 18 to 24 only 2.7% ló ń gbọ́ mi 2.7% làwọn tó ń gbọ́ wa àwọn tó kù gbọ́ wa àwọn ìyàwó mi kò sí dọ́dọ̀ gbọ́ mi ò ṣùgbọ́n mi kan fẹ́ mo kọra slim back a little bit let me just be listening kò sí dọ́dọ̀ wa dáhà méjèèjì kò gbọ́ ẹ̀ kò sí látàárọ̀ àtàlẹ́ àtòru tó máa ń ṣe ní ọ̀rẹ́. àwọn youth ni mò ń sọ ẹ mọ̀ pé dárúkọ àwọn youth nísìn kò ń ṣe ìtìkò tẹ́ ń ṣe group yìí ni mò ń sọ nísìn ibi group yẹn àná àwọn 18 years old to 24 wọn ò gbọ́ wa rárá they are not interested àwọn ọmọ tó dẹ̀ bí ní 1999 là ń sọ yìí ṣé bàbá Akíntóyè lè wá sọ̀rọ̀ kan máa kí bàbá Akíntóyè máa parọ́ ni ṣọ́fì pé bàbá Akíntóyè ń parọ́ ni pé because bàbá Akíntóyè ti ṣiṣẹ́ ní Second Republic nígbà táwọn ọdẹ ń ṣiṣẹ́ yẹn àwọn máa ń là ò ṣiṣẹ́ wọ́n kàn ń gbowó ni and that is the same thing tó ṣì ń ṣẹlẹ̀. ṣé mo máa ń gbà gbogbo kí ni ẹ̀ náà ní ṣó bí àwọn pípọ̀ yìí dàrú ni èmi mo fi máa ń wé ìgbà tí mo wà nígbàdàn poli tí mo wà ní federal poli ti náà ti gbọ̀ngàn yẹn tó pọ̀ tó ẹbí kí nǹkan tó ṣẹlẹ̀ báyìí wọ́n máa ń bẹ̀rù student ní student àti pọ́sítà àwọn youth àti pọ́sítà gbogbo ọlọ́pàá máa pa lọ́nà ní ẹbí ó dẹ̀ máa ń di pé àwọn YouTube bá ń tẹ̀lé àdó lórí burúkú kalẹ̀. ẹ máa ká bó wọn. mo ní wàhálà máa ti dé ẹ máa gbà wá nílùú Yorùbá yìí o. nígbà tó ń fún yàn lóògùn jẹ sọmọ nígbà tó ń fún yàn lóògùn jẹ tó wá ká sínú sẹ́ẹ̀lì tí ò lè jáde. Ọlọ́run gbogbo ìgbà Buhari bẹ́ẹ̀ni bá ti ṣe ń gbèsè tó ń fún kéke tí Tinubu dẹ̀ wá kọ́ síbẹ̀ tó ń sin ó wá fi yíya tí Buhari ò fi jẹ yín ó wá fi ń jẹ yín times 10 ẹ̀dẹ̀ dákẹ́ everybody dẹ̀ ìlú kù mo ní ẹ gbà mí everybody dẹ̀ dákẹ́ ìyá tó jẹ yín lọ́wọ́ sí i kódà ìgbà tí Buhari wà bẹ̀ gan irú ìyá yóò jẹ yín. àwọn ìyá yẹn sọ bẹ́ẹ̀ wọ́n náà prefer kí Buhari wà ń bẹ̀ páwọn tẹ̀ wá gba tí Tinubu mọ́ báyìí. irú ìyá yóò jẹ àwọn èèyàn náà nígbà tí Buhari wà bẹ̀. ẹ̀gbọ́n mi wọ́n mà ní epo tí ń lọ sí 1,270 naira epo. Imagine that's right per dollar imagine that imagine mo ní ẹ ṣí èrè ní gbogbo yín dẹ̀ dákẹ́ gbogbo yín dẹ̀ ń wòran gbogbo yín ò dẹ̀ sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹ̀ẹ́dẹ̀ rí kankan sọ àwọn religious leader àwọn yẹn ò tẹ̀ wá help matter olórí burúkú làwọn àwọn yẹn ní kán lọ máa gbàdúrà àdúrà ní àdúrà ló fẹ́ sọ́ọ̀tù lé mo sọ fún àwọn èèyàn gbogbo ní ṣé àdúrà lamẹ́ríkà fi ṣe ọ̀nà àdúrà ní Britain fi ṣe ọ̀nà náà fi ṣe náà fáwọn èèyàn ó sọ pé káwọn èèyàn lọ máa gbàdúrà irú àdúrà wo ó sún mi o tí máa ní mo sún mi máa láti fi bẹ̀rẹ̀ irọ́ nípa pa ó sún mi o. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi pé mo tẹ ẹ̀gbọ́n wọ̀nyí lálẹ́ ibìkan máa rí gbogbo mẹsẹ tẹ kúkú ń sẹǹdì ẹ mọ ká kúkú máa ń gbára wa sọ̀rọ̀ lẹ́yìn nídìí ọdá nọ́mbà ẹ ṣe gan ni pé mo tẹ ẹ̀gbọ́n wọ̀nyí lálẹ́ yìí.
àkáǹtì nàìjíríà yẹn síbi adébẹ̀ ẹ mọ̀ pé ìjẹ̀bú láìkó owó adébẹ̀ lọ láìpẹ́ yìí ẹ ṣé gan ni ẹ bá ń kí mi àǹtí mi bẹ́ẹ̀ yẹn ẹ bá ń kí àwọn ọmọ thank you so much. Nígbà tí mo wọlé dé mo tún wò pé ẹ mọ̀ bí ẹ̀yin náà ṣe máa ó máa ń da brain àwa náà rú ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ó ń da brain yín rú because mo wonder pé bí ṣe wà lórí bus máa like bus because màá kọ́ máa wà lórí phone máa wo messages tí mo fi délé ilé mi sí studio is about almost 2 hours. 2 hours ló cost me just about 2 hours but mo mind because ọ̀rẹ́ dá mi dúró gbogbo tí mo fi ṣẹ̀fẹ̀ lẹ́ẹ̀kan pọ̀lọpàá dá wa dúró yẹn náà but my concern is that ṣé bá ṣe máa bà lọ náà ni ká máa rojọ́ ká máa sọ̀rọ̀ ká máa rí nǹkan tó máa bà wá nú jẹ́ abẹ́ẹ̀rí fídíò àwọn tí wọ́n pààyàn mo fẹ́ gbé àwọn tó ń pè padà mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tí mi wọ́n pààyàn ọmọ sì wà lẹ́yìn ń sunkún lórí ilẹ̀ wa ní nàìjíríà náà sí ní ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀ sórí ètò. My dear brother Olayomi Koiki. Mo mọ̀ pé fídíò yẹn ti fún gbogbo wa ní concern gan ẹ mọ̀ gbogbo tá à ń sọ tẹ́lẹ̀ àríra pé àwọn èèyàn rò pé à ní evidence ṣe wá rí fídíò yẹn ó wá dàbí ìgbà tó yẹ pé shock absorber ni pé nílẹ̀ wa. My brother. Mo máa pẹ̀lú ẹ̀gbọ́n mi. My brother. Kì í ṣe shock absorber fún mi. Ṣé rí lákòókò náà mo kí yín kúṣẹ́ àìsùn àìwòyín kò ní já sásán lágbára Èdùmàrè Ọlọ́run amúwadélẹ̀ lérí bí àwọn olórí wa àti politician àtọmọwé àtàwọn ọba bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Ọlọ́run amúwadélẹ̀ lérí lágbára Jésù Kristi torí pé àwọn tí ìyà ń jẹ ó pọ̀ ju àwọn tí wọ́n ń gbádùn ní ìlú Arírèmọ́ṣẹ́ tó ń pè ní Nàìjíríà yìí. Lákòókó náà mo máa kí màmá wa Olúrẹ̀mí tí à ń kọ́ àbí mo kí wọn gidi àgbà wọn adalẹ̀. Màdé Túndé lórúkọ tí mo pè láti Dallas. Àwọn náà kí màmá kí dáadáa. So mọ́mí síbítì lómi ló ń kí mo kí ní o ẹ̀pẹ̀ fún wa o. Lágbára Ọlọ́run ilé Yorùbá nation kó máa sojú ẹ̀mí yìí. Ṣé kó máa sojú ẹ̀mí yín nìkan ẹ máa jèrè ìlú náà ni. Ẹ bá ń ṣàmì ọ máa ń ṣàdúrà rẹpẹtẹ. My dear brother. Ṣé rí nígbà tí mo wà ní Nàìjíríà. 2000 specifically in 2013 February. Mo ní project kan tí mo lọ inspect ní Ìbàdàn. One drive lọ sí Ìbàdàn lọ́jọ́ náà. Ní Lagos Ìbàdàn express road. Ni wọ́n àwọn eré jáde láti inú igbó between 12 p.m. and 1 p.m. lọ́sàn-án gangan. Ní February ẹ mọ̀ pé àsìkò ẹ̀rùn yẹn tí ìwé máa gbóná nítorí òun yẹn tó ń ṣalẹ́. Wọ́n lè yá jáde láti inú igbó wọ́n lè bẹ̀rẹ̀ sí ní shoot pàápàá. So 1 kilometer range on both sides of the express road wọ́n lè dá gbogbo mọ́tò dúró. Láàrin 1 kilometer wọ́n lè camp wa sáàrin 1 kilometer. Mo ní láti dúró because káà tó wà níwájú mi nígbà tó ń shoot ó bẹ̀rẹ̀ sí ní somersault. Then bọ́ọ̀sì nígbà tí mo máa wo mirror mi bọ́ọ̀sì tó wà lẹ́yìn mi 18 passenger àwọn bọ́ọ̀sì tó máa ń pè ní ọmọ bọ́ọ̀sì yẹn wọ́n ti gbókìtì so irú yẹn pọ̀ gan had no option than to stop. So wọ́n ṣe wá yáde nìyẹn pẹ̀lú AK-47 lọ́wọ́. Ìbọn burúkú. Wọ́n á sọ pé okay everybody so láàrin 1 kilometer range on both sides of Lagos Ibadan express road lọ́sàn-án gangan wọ́n lè bẹ̀rẹ̀ sí ní rọ̀bù wa. So wọ́n rọ̀bù wa wọ́n ní ká dọ̀bálẹ̀ sórí títì. So fortunately because of my own experience mo ṣáà lè sọ pé mi ò dọ̀bálẹ̀ sí Lagos express because àwọn trailer tó kọjá àwọn míì lè fẹ́ fa gidi lọ wọ́n kàn máa máṣe àwọn èèyàn lọ ni. So mo kò sáré lọ sí etí títì yẹn and many other people can you lie down àwọn náà lie down síbẹ̀. And I told them this is my wallet wọ́n gba phones mi méjèèjì. Ṣé pé wọ́n rọ̀bẹ̀ náà níjọ́ yẹn? Wọ́n
tó wà bẹ́ẹ̀ èyí tó gbé AK-47 ó gbẹ́sẹ̀ lé mi lẹ́yìn ó ṣe ń ṣùtì ẹ̀ ní àwọn pẹ́lẹ́ẹ̀tì ọ̀tá yẹn jábọ́ sí mi lẹ́yìn. Wow. So wọ́n ṣáà rọ́ọ̀bù wá nígbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Fúlàní sọ fún Fúlàní kan kò gbé Kaduna díẹ̀ mo máa ń lọ ní dín Kaduna pẹ̀lú sísá mi ní every time ni mo máa ń lọ so mo kàn ń gbọ́ díẹ̀ mo rẹ̀ pé kí ilé iṣẹ́ Haúsá náà sọ. Yàrá fún kẹ́yà lájẹ Fúlàní so nǹkan sọ pé àwọn Fúlàní ló rọ̀bù àwọn Fúlàní ló rọ̀bù wa. So but suddenly after that bó ṣe rọ̀bù yẹn ní táìmù yẹn it was trending Lagos Ìbàdàn wọ́n bá rọ̀bù Lagos Ìbàdàn wọ́n rọ̀bù ní Ìjẹ̀bú Òde tó Ọ̀rẹ́ wọ́n máa rọ̀bù ní Ọ̀rẹ́ tó Benin wọ́n ṣàṣẹ rọ̀bù wọ́n máa rọ̀bù ní Ìjẹ̀bú Òde tó Ìbàdàn wọ́n ṣàṣẹ rọ̀bù káàkiri nígbà yẹn nìyẹn but later wọ́n á discover pé wọ́n máa rọ̀bù àwọn èèyàn lójú títí bí nǹkan tó bá wà lọ́wọ́ àwọn èèyàn nìkan náà wá rí gbà that was how they changed to kidnapping. Okay. Because they found out that kidnapping is more lucrative than robbing. For one month, gbogbo àwọn ọ̀tá AK-47 yẹn kó gbogbo àwọn tó jábọ́ sí mi lẹ́yìn yẹn nígbà tó lọ tán for like 20 minutes táwọn pípọ̀ yẹn ti lọ kò sí anybody tó ní àyà àti lè dìde níta lọ́pọ̀ balẹ̀ sí lójú títì àwọn mọ́tò àtàwọn luxurious buses tó ń pọ̀ àwọn ló ń sọ pé àwọn olè yẹn ti lọ pé ká máa dìde because èrò ń bá rẹ̀ wọ́n ṣe ń lọ bẹ́ẹ̀ náà shoot sí direction níta wa. So what am I trying to say? I experienced it live. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tí ṣòwò bá tójú ẹ̀ wọlé. Mo bá wọn bọ́ bá kinní kan ní mo kí àwa fún kẹ́yà lájẹ káàbọ̀ sórí ètò. Ṣé yóò greet you? So with all this, I had other things tó jẹ́ kí n wà sensitive láti gbà yẹn. In 2014, mo ní opportunity mo ṣe ń lọ sí Lagos Ìbàdàn. On several occasions, mo máa rí trailers máa lóòdù àwọn Fúlàní trailer máa kún pámú wọ́n máa kún wọn pẹ̀lú màálù wọ́n máa wá mú ọ̀kadà wọ́n lè mú ọ̀kadà bíi 30 ọ̀kadà bíi 40 wọ́n máa táyà around the trailer wọ́n dẹ̀ ń bọ̀ láti north wọ́n máa bọ̀ ní Èkó àtìgbà yẹn ni mo ti ń raise concern I was privileged pé àwọn Full Gospel Businessmen Fellowship International ní Ìkẹjà branch wọ́n ní program kan ní 2014 wọ́n wá invite mi kí wọ́n bá wọn sọ̀rọ̀ kí wọ́n á ṣe guest speaker. I spoke about security threats because I'm a safety professional. So I spoke about security threats. Nígbà yẹn mo display gbogbo àwọn pictures tí wọ́n take along Lagos Ibadan express road. Pẹ̀lú bó ṣe ń fi ọ̀kadà àti ẹ̀dínlá kan kó ọ̀kadà àtàwọn èèyàn wọlé in drones as far back as 2013-2014 ni mo sọ yìí. But what am I trying to say? I was saying then that look, this is going to be a future security threat to Yoruba land because àwọn olóyè àwọn politician àwọn ọba wọn rí gbogbo eléyìí àwọn tó ń wọlé sẹ́kọ̀ọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wà lágbègbè àwọn míì wà níjàyà àwọn míì wà Kòròdú àwọn míì wà lẹ́gbẹ̀ẹ́ àwọn míì wà ní másámásá àwọn wà káàkiri all over the places. Now as these people are coming into Lagos, nobody is registering them. Àtẹ̀mọ̀ ẹgbẹ́ kò sẹ́ni tó ní bọ́dà ní bọ́dà but the issue is this. As they are landing in Lagos, wọ́n láwọn ń ṣe ọ̀kadà ṣe bí àwọn páàkì kan náà máa ń dúró sí. There is no way tó fi collect anybody's data to even say pé àwọn tó kọ́ kadà wá láti north yìí ó yẹ kán máa san tax fún ìjọba. There is nothing like that. Meanwhile, they are putting pressure on the infrastructure of that state. You understand? Yeah. But our politicians, what they should be thinking, they are not thinking because they are not bothered. They only go to office to make money for themselves and their family. And àwọn people there wọ́n ti ní owó lẹ́yìn ìgbà kan lówó tán gbogbo wọn fẹ́ dọ́lọ́hùn. Gbogbo àwọn èèyàn kan ti dárúkọ àtẹ̀ntì olóòmà àti gbogbo wọn ti dárúkọ àtàwọn pọlíṣẹ́ àtàwọn ọba wa gbogbo wọn fẹ́ dọ́lọ́hùn. You understand? And that is why they are not even paying attention to some of this. To all the details. Unfortunately, gbogbo òwe tí àwọn bàbá wa ń pa gbogbo àwọn òwe yẹn ló ní ìtumọ̀ ṣùgbọ́n àwọn pípò yìí wọ́n ti tú àwọn òwe wọ́n ti sọ di aláìnítumọ̀ because yóò bàbá sọ pé ó ń bọ̀ pé àwọn là ń dé kí ná mi wọ́n á ní èké gogoro má gún mi lójú wọ́n á lọ kí láti mú wọ́n kò gbọdọ̀ la ojú ẹ̀ sílẹ̀ tí kì í tó ti rí ọ̀rẹ́ kí kó tẹ̀sí máa wọnú ojú ẹ̀. gbọ́dọ̀ yọjú yẹn ni. The issue is this people they don't care because number one they are only interested in making as much money as possible and they have their own they have what it takes their own children and take them out
of that place. Òkìní kan ni mo fẹ́ kán rántí àwọn náà sọ wípé àgbàlagbà tí ò bá lè kẹun sọ̀rọ̀ ipò máa kẹtàn sáré láìpẹ́ yìí wọ́n máa kẹtàn sáré tí àṣẹ bá ń jẹ́ ti Èdùmàrè torí pé ìyà ń jẹ àwọn èèyàn. Ògógó sọ wípé gbogbo wa la máa jẹ breakfast ó ní àsìkò tí oníkálukú máa jẹ tiẹ̀ sí ìlú sọ̀tọ̀tọ̀. Breakfast tèmi ni mo jẹ ní 2013 tí mo jẹ yẹn àwọn míì tí wọ́n jẹ. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó dàbí ìgbà tẹ́ sọ̀rọ̀ movie ní bọ̀rí real thing lẹ́kọ̀ọ́ rọra sọ yìí tẹ́ sọ yẹ mọ̀ pé àkàkọ̀ rọra gbọ́ ní ẹ̀yin lẹ́mọ́ tẹ́ rí níjọ́ yẹn gangan. My brother kan bá kó ìbọn sílẹ̀ mi ò dá AK-47 mọ̀ but nígbà tí mo kó gbogbo àwọn pellets tó jábọ̀ because bàbá yẹn gbẹ́sẹ̀ lé mi lẹ́yìn ló ń shoot sókè for almost 1 hour kan fi rọ̀ kò stop shooting ó dẹ̀ ṣe shoot ní kíkó kí ní ẹ̀já pọ̀ sí mi lẹ́yìn pàràpàràpàràpàrà so I was more or less a dead man even while breathing so for like 1 month ẹ̀yin ògbódò táyà ògbódò tẹ ògbódò lẹ́gbẹ̀ẹ́ yìí ẹ̀yin ògbódò ọmọ kékeré ògbódò yìí knockout lẹ́gbẹ̀ẹ́ yìí nígbà yẹn because àyà mi máa já tí máa sún bá mi máa tàbí ọmọ bàbá the psychology aspect of it yeah. Ṣé wọ́n mọ̀ pé it was 4 years after that ni woman tí àwọn mọ́mì wa kì í má ní woman àwọn mọ́mì wa tó wálé pẹ̀lú ọmọ wọn àtọkọ wọn tó rape tó ṣe oríṣiríṣi ṣé mọ̀ pé nígbà tẹ́yìn sọ pé 2014 2018 ni tọ̀dọ̀ tí wọ́n ṣẹlẹ̀ àǹtẹ̀ bá rántí pé fídíò yẹn tàbá ń lò nígbà yẹn we are talking about 4 years after that ni àwọn were affected and she was also another diaspora that went home for whatever reason and they got caught up in the mess. And she was very clear about it because she said àwọn Fúlàní ni wọ́n there was no doubt. But immediately this kidnapping period, I recognize that look, these people have found out that this is more lucrative than android tó ń ṣe tẹ́lẹ̀ tán gbowó lọ́wọ́ àwọn ẹ̀fọn gba fóònù wọ́n ti rí pé káwọn demand ransom gives them more money. Ó péjú kìíní lọ. Àwọn èèyàn kówó ní máa wọn ti fowó sí máa wọn mú ìtì ẹ̀hún wọn káàkiri. So because of that, àwọn náà change ẹ̀ wọ́n switch ẹ̀ sí kidnapping. What am I trying to say, my brother? To be honest with you, that country tí àwọn ẹni gbogbo àwọn èèyàn tó bá fẹ́ ká lo extra 1 week nínú country yẹn àwọn yẹn they are wicked people. I'm telling you the truth. And another thing is this, anybody tó bá sọ wípé tabakuro báwo la ṣe máa ṣe, okay, let us even assume wípé àwọn other members of that country, àwọn other nations of that country, let us assume báwọn tẹ̀sán báwọn ò bá wa ṣe mọ́, are we going to join ourselves ká máa bẹ̀ wọ́n pé ká máa fi wálẹ̀? Are we going to do that? Let's assume pé àwọn náà ti kọ́ tẹ̀ decide lórí pé àwọn tẹ̀ bá wa ṣe mọ́. Ṣé àwọn èèyàn wa tó máa sọ pé we are better together? Some máa sọ sunkún ní wípé ẹgbẹ́ ẹ má fi wálẹ̀. Because they are lazy-minded individuals. We have everything it takes to build a Dubai of Africa within the next 10 years. That is what I know by virtue of my own profession, by virtue of my experience. Even in that country, I've traveled all the states in that country. So you understand? By virtue of where I worked and the nature of the job I was doing, I've seen a lot about that country. But our people are lazy-minded, and not only that they are lazy-minded, they are selfish people that only want to build paradise for themselves. Even in the community of people that cannot afford a single meal. My brother, it is so sad. Ẹ̀gbọ́n mi kẹ́ tó lọ ẹ mọ̀ pé ẹ̀sùn kankan lẹ́ẹ̀kan ẹni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mo á lọ sórí Twitter mi nísìnyí àwọn èèyàn follow wa lórí Twitter mo ní e no go better for anyone asking for one Nigeria ṣé mọ̀ pé wọ́n pa àwọn 12 kan ní Nasarawa àwọn terrorist wọ́n wọnú supermarket ẹ̀jẹ̀ wà lẹ́ mo lè post yẹn ẹ lọ sórí Twitter mi mo ní e no go better for anybody wey say we want Nigeria ẹ wo bó ṣe pa àwọn pípọ̀ yẹn sílẹ̀ lẹ̀. Àní ẹni tó bá sọ pé ká dúró extra 1 week kò ní dáfẹ́ ni náà. Kábíyèsí Elédùmarè. Ẹni tó bá sọ pé the next week ká sì wà nínú Nàìjíríà kò ní dáfẹ́ ni náà. I'm telling you the truth. So each time that we are talking, tí mo bá make comments, tí mo bá ń sọ̀rọ̀, I have reasons why I am saying that.
because we be number one, that country was not designed to work. That's number one. Originally, even right from design, wrong, last design completely will work from design. Then secondly, I want to make attempt. You go okay, the foundation issue. Now, Baba, foundation I want to actually only work there. And foundation I want to get the power with it. So let's forget about it. Number one, it's not working. It's not going to work, and it will never work. So what are we doing there? Why are we there? What are we there? What are we doing there? Hey. What are we doing there? What are we doing there? Let us get out of that. Let us get out of that shithole country and let us build our own nation. It's another system. We have people who we are willing to build that nation. We are willing. We are ready to build a nation. Hey. But I won't worry. Atoba, àtìjòyè kan bá kàn ní ká máa bú wọn mi ò dárúkọ anybody. Atoba, àtìjòyè, àti ọba, àtìjòyè, àti ọ̀mọ̀wé, àtolówó, àti politician. Wèrè ní gbogbo wọn. To be honest with you, bẹ́ẹ̀ ni. Ṣàwòròdẹ nínú fíìmù Ṣàwòròdẹ, wọ́n ní ọba ìyàdẹ ọba tá a ní. Ó ní olè paraku ní àwọn ìjòyè náà. That film tó ń pè ní Ṣàwòròdẹ, it speaks about the kind of leadership that we now have today. Thank you so much. This is another first-time experience. One ẹni tí Ṣàngó bá ṣe kinní kan, ajẹ́ ń lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi tí mi, táwọn bá ti wọlé, màá lọ sáré lọ sókè kí n kàn fi stretch ẹsẹ̀ mi, màá sọ̀ka. Èmi ò tí ì sùn, àwọn ẹni pé Kóìkí ó yẹ kó lọ sùn ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kódà tó bá ní ká ṣe overtime lé lórí, bọ̀bọ́ kan wà lórí bus, mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tí mi, only I'm not doing overtime, man. I'm not doing overtime, man. I don't know why they were able to allow more business to ṣe bí a company tó ń bá ṣiṣẹ́. Ó ní kí ló dé wà láò tí kíní ẹ̀ tó pọ̀ bó ṣe yẹ lọ. Ó ní òun ṣe overtime. I got to take my daughter to holiday. Àwọn máa ń lọ holiday ni. Àwa ní sinro èmi báyìí tó bá yẹ pé mi ní ibi iṣẹ́ yẹn màá ní kọjá ṣe overtime kó forget about holiday. Àwa ń ṣiṣẹ́ gbogbo body wa ti weak kọ́lọ̀ kó ṣàánú wa. Ẹ̀gbọ́n mi mo kàn máa dìde lọ sókè kò ní pẹ́ àwọn èèyàn ń gbọ̀n yín kétékété. Màá bá yín lẹ́nu ẹ̀ kẹ́ tó parí ọ̀rọ̀ kò ní ju 2 minutes lọ tí máa fi lọ sókè mo fẹ́ lọ pẹ́ẹ̀kì ìyàwó mi lókè ni ẹ má gbọ́ ẹ ṣe gbọ́ yẹn ẹ má gbóhùn lọ àwọn èèyàn ń gbọ́ nínú bọ̀. wọ́n sọ̀rọ̀ lọ bí àwọn youth ẹ̀ sọ ẹ̀ ṣẹ̀rá àwọn youth tẹ́bá ìlú yẹn wàhálà ti wà gan-an ẹ wo àwọn youth yẹn tẹ́ bá wo nǹkan táwọn youth yẹn ò ṣe bọ́dà àtàwọn student náà ṣe bí ẹ̀ mọ́ ni wípé ẹ wo iye owó tó ń lọ towards pé àwọn youth kan máa ṣe party into music industry ó ju owó tó ń lọ towards education lọ bọ̀ wọ́n kọ̀ọ̀kan sínú budget ni kò sínú budget owó tó ń ná sórí pé music industry ó ju owó tó ń ná lọ budget for education lọ. Ẹ bá wo Òṣòdì Day tó ṣe recently ní ìjẹta àbíjẹrin olórin kan wà olórin yẹn wọ́n pè ní Táyé Currency Ìbàdàn ló wà. Ó sọ wípé ní 2011 Akálà fún un ní 99 million naira. Ní 2011 99 million ni wọ́n gbé fún olórin Táyé Currency. Tí Táyé Currency bá ti ń gba 99 million lọ́wọ́ gọ́fúnà state ẹ lè imagine owó tí àwọn Wasiu Ayinde yẹn máa gbà. As at 2011 ó ní Akálà fún ní 99 million naira. Ìyẹn bẹ́ẹ̀ àwọn gbogbo àwọn ní tíátà nǹkan ní ilẹ̀ Yorùbá àwọn Tinubu ti lo àwọn MC Olúọmọ àwọn tó bá fẹ́ ṣe pátì tó bá fẹ́ ṣòkú ìyá wọn tó bá fẹ́ ṣe kán lọ máa bá àwọn MC Olúọmọ àwọn náà pín bọ́jẹ̀tì yẹn fún. So wàhálà wà gan ni wàhálà gidigidi nílùú yẹn ṣe rí nǹkan tó ń yé mi lẹ́nu sí ni pé ṣe ráwọn pípù tí à ń sọ wípé wọ́n fún ní sátífíkẹ́tì nǹkan kan ò yé mi ò pé èmi ni mi dẹ̀ pé ẹ máa ẹ̀ láì pè mí o. Tẹ́ bá wò àwọn pípù yìí gọ́gọ́gọ́gọ́ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ wọn nídìí sátífíkẹ́tì yẹn ibi Nàìjíríà lálá wà. They can live anywhere in Nigeria.
So wọ́n ní slot ní kinní yẹn wọ́n ní slot ní bígbà tó fi wá gba slot ti àwa tọmọ Yorùbá kò jẹ́ kó gba slot wa. Àwọn sọ̀rọ̀ kan fún yín máa sọ̀rọ̀ kan fún yín wọ́n wá gbọ́n àwọn Fúlàní tá à ń fojú pé kinní wò yẹn àwọn northerners yẹn wọ́n gbọ́n wà lọ. Nǹkan tó wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì ni wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì ní bẹ́ẹ̀ sà pé wọ́n tó tá a bá ní ìlú yóò jẹ́ òní pé tó bá lọ pín kọ́. Tàbá ní ìlú yóò ní lọ pín tó bá lọ pín kọ́. Àwọn fojú wo kí ní ẹgbẹ́ tábà tiẹ̀ tó ṣe ń lọ yìí tábà lọ sọ pé kò ní tó bá lọ possible nǹkan tí a lọ pín. So àwọn orú àwọn yẹn wọ́n ti plant wọn sínú ilẹ̀ Yorùbá nìyẹn. So àwọn èèyàn máa bá wa gbé mo kí àwọn Fúnkẹ́ Alájé so àwọn kan máa bá wa gbé. Wọ́n plant àwọn ọmọ wọn sínú ilẹ̀ Yorùbá ni. Because àwọn tí ń fi ọkọ̀ dá méjì sí pé tàbá ní because tàbá rí ìwò wọn ò rí lè ní ìdí gbogbo kìíní yẹn ìbínú Nàìjíríà lára wa. Bẹ́ẹ̀ni sà. Ṣé ọmọ Scotland iṣẹ́ nídìí láti wá máa wá ní òun fẹ́ wá gba bíìsì London ní kò ní ìdí ẹ̀jẹ̀ bí ọ̀dà UK ní Scotland wà. Bẹ́ẹ̀ni. But wọ́n ti ń ro future náà ń wò pé tó bá lọ di ọjọ́ ọ̀la tá a bá lọ pín kọ́. Àwọn ṣe homework tí wọn làwọn ń ṣe but àwọn wèrè jẹgúdújẹrá tí wọn làwọn lè dára wọn láìjà wa yìí. Wọ́n jẹ́ pé ẹnu ara wọn nìkan náà mọ̀ ẹni tó kú ọkàn wọn. Kò síkọ́ tó kàn àwọn Yorùbá leaders tẹ́tẹ́ àní kí ló kàn wọ́n nígbà táwọn bá ṣàtì. Ẹ̀gbọ́n mi tí mi ṣé kò ń ṣe pé àwọn tó jẹ́ leaders wa yẹn àwọn tá a máa ń sọ pé leaders àwọn elite wa yẹn wọ́n yẹ pé àwọn náà ní plan tó kàn ń ṣe òtọ́ yẹ pé àwọn alákọ̀ wà wọ́rìdò wọ́n lè ní plan tó ń prepare sílẹ̀ pé gbogbo Yorùbá ìyẹn fọkàn balẹ̀ ẹ̀wọ̀n fáwọn làwọn jẹ́ àwa ni leader yín àwa ọmọ tá à ń ṣe. Wọ́n ní plan. Ẹ̀ ń sọ̀rọ̀ wípé àwọn youth 18% àbí nǹkan kan ní àwọn youth tó ń wó yìí. 2.7% ló ń gbọ́ mi between 18 to 24. 20-something years of age. 24 years. So the reason is wípé àwọn elite tẹ́yìn sọ tẹ́yìn rò wípé ó yẹ kó máa sponsor pé kí a lè débi tá à ń lọ yìí. Ibi tó ń náwó sí nìyẹn ẹ rí pé wọ́n mọ̀ distract attention àwọn youth yẹn ẹ rí pé àwọn youth wọ́n ń throw party fún wọn wọ́n ń jẹ́ kó máa cash fún wọ́n ń jẹ́ kó wà wọ́n jẹ́ kó focus. Wọ́n ti láwọn èèyàn tó ń lò tó pé tí youth àwọn oríṣiríṣi party lè máa rí iye tó ní iye tí Nàìjíríà ná sórí music industry gan ojú iye táwọn Amẹ́ríkà ìlú ìná sí lọ so that láti lè fi distract attention owó tá à ń ná sórí àwọn music àtàwọn onítíátà yẹn ojú owó tá à ń ná sórí educational system wa lọ. Wọ́n fi ń ṣe distraction ní because nígbà tó ti distract attention wọn ṣe ẹ máa ní iṣẹ́ àwọn youth yẹn ló máa ronú wípé àwọn fẹ́ lọ jà fún ọjọ́ ọ̀la wọn nígbà pẹ́pẹ́ ti fi wọ́n ti jẹ́ kó lose ẹ̀ àwọn elite ten sọ yìí ni wọ́n ń fi àti government náà náwó sí àwọn youth yẹn tó fi ń distract attention wọn. Òkè tẹ́ bá wo Nàìjíríà lórí Instagram lórí YouTube lè sọ pé ṣèlú táwọn èèyàn ti ń sọ́fà nìyí ṣèlú táwọn èèyàn ti ń struggle láti jẹ 3 square meals làwọn youth wọn jayé báyìí. So tẹ́ bá ń sọ lójú foreigner mi kan máa sọ fún yín pé ẹjẹ ń bust brain àwọn ẹ̀yin tẹ́ jọ ń gbọ́ wa lálẹ́ ṣé àwọn kí mo wà ní Downing Street èmi àti òyìnbó kan péré lájọ wà nínú bẹ̀ lẹ́nìí because there's no activities there because government wà in recess and all that òun wá take cameraman lòun òun kọ́ wá take picture ni wọ́n ṣàn wò mí láti ìgbà tí mo ṣàn ṣe gbọ́n tí mò ń ṣe later ṣàkóso ẹ̀mọ̀ òyìnbó máa wà force pé ọ̀bọ̀ tó kọ̀ kó fóònù síwájú kí ló ń ṣe gangan sẹ̀ mo á ní mò ń rìkọ́ọ̀dì ni mò ń ṣe transmission ó ní òkè ó wá ní where you from mo ní Yorùbá but from Nigeria ẹ̀rọ kí n fi sọ pé Nigeria báyìí ó ní òun wà ń bẹ̀ in the 80s ó ní everything is corruption ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn lọ mo fẹ́ kó súnmọ́ mi kó èmi náà ti lọ gọ̀ mo bá má sọ pé kó wá súnmọ́ mi lẹ́yìn kí ó gbọ́ ó wá ń ṣọwọ́ báyìí pé everything níbẹ̀ yẹn pé to get anything done it has to be corruption. It has ó ṣọwọ́ báyìí pé if you have to get anything done there àgbàlagbà journalist dẹ̀ ni from looking at him Daily Mail ló ń bá ṣiṣẹ́ nísìn and that is in the 80s ló ń sọ yẹn pé tó kọ̀ọ̀rọ̀ sọ fún mi yẹn pé ó yin sọ ni
èmi wá fẹ́ dọ̀nà ọmọ fún ní káàdì mi a ṣe máa tún sọ̀rọ̀ later again hopefully he will call me but in tí mo sọ ni pé this yes so kí ló wá dé táwọn tiwa ọ̀fẹ́ understand pé this is a damage tí a lè máa mọ̀ lóòótọ́ nígbà kan but now tí gbogbo àti wá wà aware nísìnyí tí a fi ń create awareness every bàbá Èkìtì bínú tán lórí program lọ́sàn-án mò ń wo bàbá yẹn bínú tán. àní wọn mọ nǹkan tó ń ṣe bó kẹjẹ fífi ní ṣàpò ẹ wo tó ní ìlú mélòó ẹ wo pàtí tó ṣe ẹ wo owó tó ń wọ́n fi ń tí gbogbo àwọn onítíátà nìyẹn náà ti ní tí mi bá fẹ́ ṣòkú ìyá ẹ̀ ni o ó fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ni o wọ́n ti fún àwọn ti ní commission tó máa ń fún wọn. ẹ lọ bá wọn á ṣẹ́tù yín. ṣó máa jára wọn ẹ kẹ́yìn náà wò ẹ wo ìlú tí àwọn èèyàn struggle débi ń pa àwọn èèyàn tí wọn ò lè jẹun ẹ dẹ̀ wo iye pàtí tó ń tró everyday àwọn wo ló ń finance wọn still àwọn leaders wa yìí ni wọ́n finance wọ́n sponsor gbogbo party yẹn kì í ṣe economy wa ló dáa débẹ̀ débi wípé wọ́n lè máa ṣe gbogbo front ní everyday àwọn kan ló ń finance ẹ̀ wọ́n ti sọ fáwọn orú àwọn MC Olúọmọ nǹkan kan yẹn pé tí lágbájá àwọn ilé bá ti fẹ́ kí wọ́n máa fẹ́ ṣe pati wọ́n fẹ́ ṣòkú àwọn ni wọ́n fẹ́ sílé ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ni àwọn ni kẹ́ ẹ lọ máa bá. kí àwa títí lọ láṣọ ẹ̀ka àrọ̀ mà. àwọn náà lọ ń bá tó owó gẹ́gẹ́ ewu tó ní ìlú mélòó wọn tó bá tí gbogbo àwọn ìlú ìtànsọ yìí wọn lè sponsor pé ká débi tá à ń lọ kí a ní good better life but wọ́n lè máa sponsor àwọn youth tí wọ́n sì pé kàn máa káàkiri. ọba dẹ̀ rẹ̀ ń jẹ́ pé kinní kan fi bí a ṣe nǹkan kan tó wà unique kan wá sáré pè mọ́ra wá fún lẹ́ńdọ̀sì wá ṣe gbogbo ẹ̀ ẹlẹ́bọ̀n nínú àtúmọ̀ wá bóun náà ṣe máa ṣe tiẹ̀. nǹkan tó fi ń distract gbogbo àwọn youth. ṣé mọ̀ pé mo rí I'm sure kó dà pé the same party yẹn ni Sanwó-Olú ti sọ fún Macaroni pé ó fẹ́ kí mi ni bìkọ́ náà pé yẹn bóun ẹ̀ pé ò fẹ́ kí mi ni pé ò ní kí mi ni ìwà ti parí ìjà náà ìgbà tí mo strip ẹ ní kẹ́ mo ti parí ìjà pẹ̀lú ẹ̀ náà ìyẹn mo rí kó dà pé yẹn bóun ẹ̀ ó wá sọ pé ò fẹ́ kí mi ni Macaroni ò fẹ́ kí mi ni. ìyẹn ò yọ mọ́ ìyẹn ò tiẹ̀ bóun ẹ̀ but kò yọ mọ́ bó ṣe expect kò yọ mọ́ òun because ìyẹn ò lè gbàgbé itú tó fi òun pa ẹ̀sìn tó fòun ṣe lọ́jọ́ boxer nìkan ló wà nídìí ẹ̀ boxer nìkan ló bá dé station. So kíní yẹn ṣì wà nínú brain ẹ̀ but ó mọ̀ ṣe pé ìka máa mọ̀ ìka mọ̀ nǹkan tó ń ṣe. guilty conscience guilty conscience ó mọ̀ kì í ṣe pé bọ́bọ́ yẹn ò show hatred sí bọ́bọ́ yẹn ṣì smile but ó bọ̀ pé kò yọ̀ mọ́ òun dáadáa conscience ò jẹ́ kí máa dẹ̀ fi wọ́n dẹ̀ nídi bọ̀bọ́ yẹn gan because bọ̀bọ́ yẹn ó ní nice followership so wọ́n ní ìdẹ̀ pé kó ṣì wà on their side. wọ́n wù gbogbo wọn society wọn ni because iṣẹ́ tẹ́ bá wò ṣe fún wọn ti sọ àwọn people tó wà ní orí ìjọba ń sìn àwọn ló sponsor riot ní ayé Goodluck Jonathan náà. ṣé àti ìrí gbogbo ṣé ó lè ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí tó nǹkan tó ṣẹlẹ̀ ní Chibok gẹ̀ẹ́ni tí gbogbo wọn fi jáde síta wípé ẹ fẹ́ pa gbogbo Nàìjíríà rún o. àwọn ló sponsor but nísìnyí náà nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí wọ́ọ̀dù ju nǹkan tó ń ṣẹlẹ̀ láyé Chibok Jonathan lọ. but wọ́n nísìnyí torí pé wọn ò fẹ́ kí àwọn èèyàn gbádùn rárá so wọn ò bọ́dà wọ́n ń ṣe ìgbà tó yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ náà kò délé yóò ti worst tó ayé Jonathan Goodluck nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ó ti worst ju àwọn Chibok lọ ayé Chibok lọ. so àwọn náà ló ń sponsor ẹ àwọn náà wọ́n ti fowó báyìí gbogbo every area wọ́n ti gbogbo àwọn youth ten sọ yẹn wọ́n ti fowó báyìí wọn ṣebí ọmọ Tinubu Ṣèyí Tinubu ló ń control election àwọn youth president ọbẹ ṣe ní ẹjọ́ lẹ́nu few months ago yìí ibo ló ń náwó òun ló fẹ́ kó jẹ́ pé ní tóun bá select ló máa jẹ president àwọn youth so wọ́n ti control wọ́n ti dé gbogbo ilẹ̀ Yorùbá sínú àgọ́. Ọlọ́run nísìnyí ẹ̀yẹ́kẹ́ lómi pè wọlé. ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi gbogbo yìí tẹ̀ ń pè ní 10-12 minutes yìí ọ̀rọ̀ tẹ̀ máa ń sọ lálẹ́ yìí ó má dàbí pé ó ń tẹ́ jọra wọn àbí ṣé ó jọra wọn ni a máa gba kọ́ọ̀lù sí lẹ́ẹ̀kan àwa play fídíò yẹn ẹlòmíì ò tẹ̀ rántí fídíò tá à ń sọ mọ́
àwa ọmọ Yorùbá sílẹ̀ máa fi mọ́ ní sí àtúrántì yẹn mọ́ àwa láàrin fídíò yẹn lójoojúmọ́ gbogbo àwọn fídíò yẹn mọ́ kó létí gbogbo ẹ̀ a máa ṣiṣẹ́ débi pé gbogbo fídíò yẹn máa wá sórí wẹ́bsáìtì wa ẹ káàbọ̀ sórí bàbá wa ẹ káàárọ̀ sà 2024 happy new year ẹ káàbọ̀ sórí ètò ọ̀nà olè fi bá wa fi sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣé ká wà concern ni àbá kan exaggerated. bẹ́ẹ̀ ọ ní Yorùbá ló sọ nínú òwe wọn ní amúkùn wọn lẹ́rù ẹ̀wọ́ olókèrè lẹ́ ń wò ẹ̀wò sálẹ̀. àwọn nǹkan tó ń ṣe wá kò ṣẹ̀ṣẹ̀ dé àwọn tí wọ́n takú tí wọ́n jẹ́ obstacles fún jọ́ni Yorùbá nation tí wọ́n rò pé obstacle làwọn jẹ́ fún Yorùbá nation ìjàngbara tá à ń ṣe obstacle ayé ara wọn lọ́dún jẹ́ nǹkan fídíò tó ṣẹlẹ̀ lé nígbà tí mo rí mo jọ kọ́ ṣe ẹ̀ pẹ̀lú yín lórí Twitter lọ́sàn-án yìí bí around 12 kò ń ṣọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan ló ti bẹ̀rẹ̀ tó bá ń pariwo pé wọ́n Nàìjíríà làwọn fẹ́ táwọn ọmọ Yorùbá tó rí wọ́n tó ti dọ́ta àpọ́n tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ most especially Lagos State tó wá di issue down debate yìí. àwọn pé Lagos máa ló máa ń pa wá bá ṣe ń gbé ráyè lọ sí Lagos báyìí ló ń nà wá lẹ́gba wọ́n ń nà wá lẹ́gba. kò bá jẹ́ ilẹ̀ East kò bá jẹ́ North. ẹ ṣe gan yàrá títí lọ láṣọ. out of 100% ní ministry àbí schools wọn ká sọ pé 70-30 kan wá gbọ́ ọmọ Yorùbá 30% kò sí state tó ń ṣe. Lagos tó ti wà tipẹ́tipẹ́ Lagos State lè máa dé aláwùsá lè máa bá 65% kò lè tó 65% tó jẹ́ Yorùbá tó ń ṣiṣẹ́. ẹgbẹ́ ṣe ń bá ṣé àmàkalẹ̀ àwọn bá àwùjọ àwọn bá oríṣiríṣi. ṣé pé àti lose ṣé mo kọ́ lọ́tẹ̀ sọ yẹn mo rí post kan tí wọ́n ní gbogbo units mo kí ẹ wọ́n ní gbogbo civil service wa. wọ́n ti ṣe many of these things tí wọ́n ń jẹ lọ everybody àwọn tó ń fún wọn náà mọ bó ṣe ń lọ láàrin àwọn torí ìjẹkújẹ tí brother wa mention lẹ́ǹkan pé tó bá ti fún ọmọ Yorùbá kan lóbìnrin tó fowó tì á kàn máa wò bí dọ́ndì ni. àwa lè máa wò níbi tá a bá dé yìí nǹkan tó bá gbà la máa fún nítorí mi ò mọ ọdún tá a fẹ́ jókòó àbíkáwá náà because of nǹkan táwọn ṣe tí kí bá ṣe ó kú ìlàkàkà àwọn bàbá olóyè Sunday Igboho àtàwọn tó ń já kíkanjú bí irú tí yìnyín náà tí wọ́n dákẹ́ àtàwọn obìnrin tá a ní tó ń já kíkanjú tí wọ́n dákẹ́ lẹ́nu àwọn tó wọ́n lè fẹnu ṣe tí wọ́n dákẹ́ ní gbìyànjú àtàwọn tó wà nílé abẹ́lẹ̀ nǹkan tá à ń sọ ìkọlà àbá máa sọ ṣùgbọ́n Yorùbá ní téèyàn bá pẹ́ lórí mi ìṣìkèṣì máa báyàn ń bẹ̀. nǹkan tí brother tó sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn sọ pé àwọn experience ní Ìbàdàn Lagos Express wọ́n jọ yìnbọn lórí àwọn kò ṣẹ̀ṣẹ̀ ń lè ní tẹ́ bá ń gbọ́ kókó onúwèé ìròyìn nílé Lagos State ní Bond FM nígbà tí máa nǹkan tí wọ́n ń pè ní ojú ẹlẹ́gbà tàbí ojú ẹlẹ́gbà tó máa ń ka kókó onúwèé ìròyìn. every blessed morning ní ẹ̀gbọ́n yẹn bàbá yẹn máa ń sọ pé wọ́n ń fi tírélà já àwọn ará bí ilẹ̀ Yorùbá ẹ̀ wá nǹkan ṣe sí wọ́n ń fi tírélà kò lẹ́sẹ̀ tó bá ń travel lálẹ́ tẹ́mi gan bá ń bọ̀ ń gbà mí lálẹ́ báyìí the same time ti já wọn lẹ́nu ìbàjẹ́ àwọn máa fẹsẹ̀ rìn wọlé. so àwọn tó ti dominate wa táwa ti ta ṣẹlẹ̀ wá ń pariwo nítorí bá wá rí certificate tó fọ́ọ̀jì lẹ́nu àwọn nǹkan ti ṣe wọ́n ti jẹ́ lọ. báwa ṣe accommodate wọn táwa máa ṣe wọn Nàìjíríà ṣé bẹ́ẹ̀ làwọn ṣe accommodate àwa làwa náà lẹ́nu nínú gọ́ọ̀mẹ̀ntì wọn ní gbogbo state tá à ń sọ tó kù ní. Yorùbá ká jí níbi tá a sùn sí gbogbo nǹkan tó bá gbà tá a lè dé fún that's my take. kó tó di kó máa bọ́ sórí because ó ti ń bọ́ sórí lọ báyìí. ẹ ṣé gan ni bàbá wa thank you so much. àwọn rọra ṣe ní ṣúkẹ́lẹ́ ni àmọ́ wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó ní kókó ìwé inú bẹ́ẹ̀ ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí lẹ́ẹ̀kan sí bóyá àwa la kàn exaggerate o because gbogbo táwọn pípọ̀ yìí ń sọ yìí bí a kò rí bẹ́ẹ̀ o bóyá mi kan tẹ̀tú send kankan sí mi wọ́n ní Koiki messages sí ojíṣiríṣi ní over 1,000 messages wọ́n ní good evening sir I saw you talking about insecurity I couldn't help but to share this information this is why we need to split bí a kájọ gbọ́ ni àbí bí a èmi nìkan lọ́fẹ́ kí n gbọ́ ni ẹ jẹ́ ká kọ́ play díẹ̀ tó bá ti jẹ́ pé èmi nìkan ni mo máa tètè stop ẹ̀. ẹ dàn pé nǹkan tí gbogbo á lè gbọ́ ni kò ṣe mí nìkan ẹ jájọ gbọ́. Mr. President, don't you know that United Arab Emirates released the names of 6 people among many people sponsoring terrorism in Nigeria? ẹ rántí àwọn United Arab Emirates wọ́n náà kóyàn 6 wọ́n wá sọ fún Buhari pé ìwọ náà sọ àwọn tó kù jáde fún àwọn ọmọ Nàìjíríà bí a Buhari máa sọ lọ́la ẹ jájọ gbọ́ mò ń bọ̀.
I want to ask the military chiefs, don't they know about these names that United Arab Emirates released? Arákùnrin yìí ń rán wa létí pé I'm sure some of you remember that time that the United Arab Emirates, I think I could still Google it out, UAE, Nigeria, terrorist. You know, I'm sure some of us remember that time. Mo kí gbogbo èèyàn tí sùn pẹ̀lú èmi báyìí. Let me first read this. U.S. Department of the Treasury. Bí mo ṣe lo mouse yẹn, ó inconvenient mi gan. Ìnáwó pàápàá tá a bá ti wà use my mouse. Bí ṣe ń ṣe kíní ẹ̀ tí mo rí mouse lò. Ṣé ló dàbí bàtẹ́ pé mo struggle gan ni. So, ẹ̀rọ pé mouse yẹn á jẹ́ kí ó yá. And tó bá sì fi pè wọlé, the line is still open. You know, we are still good in time. You know, ilé náà mú wa. So tó bá ti di pé body fẹ́ máa sọ pé lọ sùn, á lọ sùn. Tó bá ní kí wọ́n ṣe night náà, ẹ rántí iṣẹ́ ìlú yìí nígbà tí mo kọ́kọ́ dé, tó bá ti wọlé ìgbà tó tún pè é pé there's another 5 hours níbì kan. Wà á sáré calculate ìgbà yẹn ló máa ń san fún yàn ìgbà yẹn bí £5, £6. 5 times 6. Ta ló máa ń calculate bẹ́ẹ̀? Bí mi náà ti máa ń calculate 5 hours times £6. That's tó bá ṣe àwa béèrè ọkọ̀ ṣéjọ́ méjì ni. Ẹ̀gbọ́n mi ti bínú tán, ẹ̀gbọ́n mi tó ṣe pé tán, àwọn tí bá wà fowó sínú GoFundMe. Wọ́n ní Mr. Koiki, ó lè ná nídìí owó káwa dẹ̀ wà níbí ká má lè fi nǹkan kan sínú ẹ̀. Ẹ ṣé gan ni, thank you so much. Máa calculate 5 hours. One, you know, at times I multiply it by 5 days. I can do it. Are you sure you can do it, Mr. Koiki? Yeah, I can do it. Mo ṣiṣẹ́ Christmas kan ní ṣe Marks and Spencer ni. Ẹ mọ̀ pé gbà Christmas wọ́n máa ń busy. Àwọn ará máa lọ kó nǹkan sínú shelf nínú store lálẹ́. Wọ́n wá pé wọ́n ní bí i £10 àbí kíní kan per hour. Mo ní how many days? Wọ́n ní 10 days. Àsáré calculate 10 days yẹn. Tó bá wá gba owó yẹn tán, ìdajì Nàìjíríà ló ń lọ. Treasury sanctioned 6 individuals for raising funds in the United Arab Emirates to support Nigeria's Boko Haram terrorist group. Press release. This is Home Treasury Government. Àwọn America ló lélẹ̀. U.S. Department of Treasury. And I'll share the link because èmi ò ní sọ̀rọ̀ ní bíbáyìí. Ká má mú ẹ̀rí wá. So if you're on the YouTube, you will get the link right now. If you want to call in, you would also be able to still call in. The line is still the same. You can call in on the +44 Molori +44 7404 405 917. Have you seen the video? People claiming Lagos State. I thought it is only Igbo people that say they are claiming Lagos. I didn't even realize. Moke Ebony Black. Mo mọ̀ pé tí ń pè mí. Mo dẹ̀ mọ̀ pé mo ti jẹ́ ní nǹkan bọ̀ ó máa ṣe sùúrù fún mi. Ọwọ́ kún díẹ̀ ni. Mo mọ̀ pé ò ní bínú sẹ́gbọ́n ẹ̀. I've been so busy. Mo ti rò pé tútù try láti send message sí mi lálẹ́. Àsọ̀rọ̀ kọ́sẹ̀ tó parí lágbára ẹ̀dùn. Mo ṣe ń kíyà mi. Wọ́n náà wọ́n rántí yes, Boko Haram, you know, in the United Arab Emirates. So let's first read this, and I think that audio that brother me send, brother to send ìkíní. Àwọn máa tún wá send àwọn fídíò kankan débi pé tí bá wá àwọn fídíò yẹn báyìí, àwọn máa ń wá àwọn program kan. There's a lot happening around the world. We are all in danger if we do not get out of Nigeria. The world is trying to suppress that continent. And Yoruba people must be free from that bondage so that we can expand and we can explore. If we refuse to do so, we would all not enjoy the real reason why we came to this world. The reason why we came to this world is for humanity purpose. But it seems that we are losing that already. And but you know, about the phone, my Yoruba lobbying, often low, or take by big buguria. Bien, la kan ṣe ń bára wọn jà lórí ìyàwó kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ̀ràn káwọn lè fi dá sí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi tó ní ages mo kí yẹn káwọ̀ sórí ètò. This was 2022, not even last year. This article, and I'm going to post it as well on my Twitter quickly, and I'm going to post it on my YouTube community in case you all want to read it as well, because there's a lot happening that we are trying to catch up. And until Tabara or information can come by, we recap, you know, and the recap sometimes is good because we are forgetful people.
I'm telling you, in the next 3 days, people have already forgotten about this video that we're talking about. Again, I was having a conversation, and I said, how many people remember Tolu Parotile anymore? We probably just forgotten about her. We know she died, but she was doing a fantastic job, taking out all these Boko Haram terrorists, and they didn't like that. So eventually, Tolu was killed at the military barracks. One on one reverse, key. I mean, I don't know how people wants to greet you. I know there's car accident. An English woman will be sentenced because she drove into her husband, and the husband got caught up in the underneath of the car for about 160 yards. The guy died. Very young couple. She'll be sentenced in the next couple of days. So these things happen, but in the real sense, I think whether we like it or not, we are all now facing extinction. We can stop it, we can slow it down, but it is not about slowing it down. Oloye Igboho have been able to slow it down. And the reason why Oloye slowed it down was because he faced them all square. They didn't like it. They didn't like the challenge that Chief Sunday Igboho came to Igogon and told somebody that I give you 7 days. Yoruba people have never seen such for a very long time. And that was the reason why that triggered a lot of Yoruba people. That I got to Ibadan. Èmi dé ìlú Ìbàdàn níjọ́ Thursday, olóyè ń lọ níjọ́ Friday. As at ọ̀sánjọ́ Thursday, there were multiple calls that were coming in, and I can't give you all the names of people that were calling, but there were different calls coming around Nigeria. And each time they're calling, olóyè ní ẹni tó ń pè lélẹ̀, èmi wá gbé, èmi wọ́n ní gbé. Tó bá ti gbé, the first thing is, olóyè má lọ sí Ìgangan, má lọ sí Ìgangan. Kódà àwọn diaspora kan pè, wọ́n ní kólóyè sign pé diaspora are funny gan, because sometimes torí àwa níta mo kí àwa ọmọlára Ìyábọ̀ Àjàlá torí àwa níta a máa ń fi pé we can't control people at home. Lè control wọn. We can tell people the reason why we want to go, and it's up to them to want to go or not. Àwọn kan ready and some are not ready. So olóyè ní àbí coordinator gbogbo nǹkan láwọn ilé ìsọ olóyè wa ní tó bá wọn gbogbo yín ẹ sòun mọ́lẹ̀ pẹ̀lú chain tó bá di àárọ̀ ọ̀la a máa dé Gangan. And myself and olóyè I was the last person that left him in the living room, and Michelle read one for the first time, so you can see the feelings and everything. And gbàtó di bí 2 mo bàbá yóò ti sùn. Mo ní èmi ò dé fi máa bẹ̀rẹ̀ pé ṣáà ṣe ń lọ lọ́la èmi ní fi lọ wo fíìmù journalist tó jẹ́ tèmi náà dé Nàìjíríà èmi náà wà belonging àwọn diaspora rẹ̀ kémi gan mo ti górí kókó wọnú ilé. Anyway, ìgbà tó di around 2 olóyè mo ní bá mi kémi lọ sùn rán pé yóò tí fi sùn wọ́n ní mo ti sùn wọ́n ní kí ló ń kọ́ mi lójú ká sì ṣe fàájì díẹ̀. Mo ní ẹ̀mọ̀ ká ṣe ń jáde láàárọ̀ la wọ́n ní kò má tà ilẹ̀ máa mọ́ náà ojú tó ń kán bòjì òun máa débẹ̀ ilẹ̀ tó ṣú yìí ilẹ̀ máa mọ́ba. Nígbà tó di 3 tẹ́ àìtí sùn ẹ̀yẹ kémi lọ sùn. Anyway, ìgbà tó dàárọ̀ ṣe mọ̀ pé àwọn kan ní olóyè ò lọ́mọ, àwọn kan déwájú olóyè wọ́n ní wọ́n ṣe fídíò olóyè tó ń wọn náà tó máa já báyìí. I remember something that olóyè on that day ẹ̀wọ̀n kémi ṣe dé sókà wọ́n lọ jù mí sínú bọ́ọ̀sì kan wọ́n ní ibi tí Koiki máa jókòó sí nìyẹn. Olóyè wá ń wá mi coordinator tó jẹ́ dé láti ìlú òyìnbó tó wá bá wọn nílé tí mo dẹ̀ ti sọ pé mò ń bọ̀ lolóyè bá ní ibo ni coordinator ń wà. Èmi dẹ̀ ti há sínú bọ́ọ̀sì kan tó lọ fi mí sí àwọn bad people eventually tó bá yẹ pé mo sọ fún olóyè pé ẹni báyìí ni mo mọ tó máa ṣe fún níjọ́ yẹn ní gbogbo àwọn boys yẹn bẹ̀rẹ̀ sí ń ṣẹ́jú sí mi pé kì máa sọ pé àwọn ni wọn. Olóyè ní àjọ máa jókòó ni mọ́tò tiwa dẹ̀ ló máa lead. I was so happy. Action gangan lélẹ̀. That is what the governors, the politicians, the elite
And when we got to certain area, there was no network. So nobody could hear anything from us. The first video that came out, I posted that video and everybody picked on that. And that's when they knew Atide Gogo. Let's leave that and go back again to the Boko Haram. Washington today. This was March 25th, 2022. Today, the United States Department of Treasury Office of Foreign Asset Control, OFAC, designated a network of 6 individuals connected to Nigeria-based terrorist group. 6 individuals. Tebana Onti was shown in Lagos State. I think when we count them, they're not up to 6. Okay. But they could be very dangerous. So, intercoran so dear. Many of us to take many of them a couple of Mr. Jimmy, White Lion, early morning fighting, the good fight. God bless you. Thank you so much. Safety domain say, I want to first saw around the kaba sinu ile oloye. What the kaba to mommy lowo? Wallahi, iyan ko nsoro la ma so mo nsin. Adupe for be Eledumare. What the kaba ton ko sin to so. Eventually, 6 people. Let's play that video. I'm going to come back to this audio again. But let's first play that video. Just a reminder, Moki Olori, Moki Bubo, Intetiba Adasi, Bubo, and brothers were. Ejeka play video yen pada. I think I've downloaded a video on this. Ejeka play video yen. So that kako ni recap of that video again. I hope I posted it here. Ti Buhari Lele. Buhari did not perform anything. Okay, don't put video in Lele. Again. This is another this is just 38 seconds. I need the full part of that video. Boys, any one of them is available right now. Chimo posted also on Facebook. Yeah, I think I did. Let's go on Facebook and pick it up from there. I posted it on Facebook. Even though I know if you might post the video to Batinchetiwa, but we did post this one. So let's go and look at that video. Baba Ekiti fire gun. Baba Ekiti fire gun. Okay. What local government? Where are you from? I'm from my town. Where are you from originally? From Kaduna State. From where? Kaduna State. Kaduna State. What the Meji? And you're coming out under what local government? Lagos Island. Local government. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? What the matter? What? Luca. Where are you from? From Kaduna State. Kaduna State. What local government are you coming out from? Also, who gave you the indigenship certificate? National. What's your name? What the Mary? Where are you from? Kaduna State. Lagos. Where did you get the indigenship certificate from? I'm staying with my uncle. Your uncle, speak up, please. Yeah, I'm staying with my uncle. Odumeji. So 2 of them continue to mention same person. Now, what we are seeing in this video is not new, as many of us have agreed. But 2 years ago, 6 people were picked up or were probably, through investigation by the United Arab Emirates, America, even though they were telling Buhari to do something. Buhari, dead or alive, was not going to do anything. So let's go back there again. Today, which was March 25th, 2022, the United States Department of Treasury Office of Foreign Asset Control, OFAC, designated a network of 6 individuals connected to Nigeria-based terrorist group. Okay, let me explain that. In Tonson, because Onyibo Badigan, in your mefa, 1, 2, 3, 4, 5, 6, connected, what anyone, right? They are connected to Nigeria.
At some point, we are connected to Nigeria, before we all started saying, what is Nigeria? And we want to connect more Nigeria because it is our home, it is our land, apart from those that saw the vision way, Easy saw the vision in the 80s. Some of you saw it in the 90s. I only saw it in 2019 squarely when Babakitoye said, Emma Wistamarayi, there's nothing called Nigeria. Many people saw it at different intervals. Some saw it 30 years ago, some saw it 50 years ago, some saw it from the beginning. But whatever it is, six individuals connected to Nigeria, but they're not connected to Nigeria because they're setting up a business. They're not connected to Nigeria because they want to establish, something that will benefit everybody. They were connected to Nigeria-based terrorist group. 6 individuals connected to Nigeria-based terrorist group Boko Haram. All 6 were found guilty of establishing Boko Haram cell. Okay. Nearly, this program has gone over 2 hours now. We've talked about Bishop Adesina spoke for about 10 minutes or plus. And in the conversation Bishop Adesina spoke about, he mentioned sleeper cells. Many people don't know the meaning of that, but I'll explain it again tonight. Toba Sokwe, these 6 individuals were all found guilty. When you are found guilty, that means you have committed the crime. If it's not guilty, you have not committed the crime. But for the fact that these 6 people have been found guilty of an offense that is creating havoc in Nigeria, but that offense was they were found guilty of establishing a Boko Haram cell. These are sleeper cells. We are all in danger. You don't have to take this. You don't have to agree with me. But I have talked about sleeper cells because I watch a lot of movie. If film Timanwo, film Toman Shinibon, Toman Jekwe, the military film, you will know that sleeper cells will live with you. They will marry. They will have children. They will live like a normal people. They will not activate within the next 30 years. Many of those that are coming into this country right now, many of them are sleeper cells. That is why the UK is concerned of all these people coming through the small boats. Because if you come into a country through the back door, I'm not talking about people that want to come in for different reasons. There are many sleeper cells that are not coming along in line. I think last year we talked about America CIA. The chief director of the CIA came out and said that there are many people living in America today that they cannot find them and they don't know what they are planning. America, I think it's the FBI director, or you don't put the FBI in it. I can Google it. I talked about it. Those that created the terrorist bombing in UK in 2006, they are normal people. They go to university. Do you know that they have British passport? What we are looking for is just to get the British passport so that we can go to Nigeria, come back and work and do whatever needs to be done according to the law. But these are people that were born here. They have British passport. They went to Pakistan. They went to wherever they were and they trained them. They came back and they bombed this country. That is a country that is well secured, but there were lapses. Not that some of them were not on the radar, but what wants the radar? But they were able to beat the radar as well. But people like me now, right? I want to have a struggle. I want to stay kekere. I want to Nigeria. I want my passport. I want my magnifier. But the real danger are living with us every day. Those that you saw in that video, I want to read in the video here.
There are already 1 million of them living with us. They have married. They are not going to activate because they have not told them to activate maybe in the next 10 years. You can take this to the bank. Hopefully you get the money out of it. Some of them will not activate within the next 30 years, 20 years, depending on how long it's going to take. Tinubu has 7 years. That means they've already calculated that Tinubu is so desperate. He wants to be the president. It will slow them down for the next 8 years. But after Tinubu or Bida, if he does not allow the dissolution, the collapse of Nigeria or whatever, however, the power goes back to the north. Gbogbo wàhálà tí Tinubu kò ṣe, ó já sófo, ó já sásán, kò ń ṣọ̀rọ̀ ìpèlélẹ̀. This sleeper cell will then be waking up again. Katosh election in 2019, I was in Nigeria. Somebody mentioned Alimosho local government area. I covered Alimosho during the presidential election. Àwọn tó bá gbọ́ mi ní ìgbà tá tó dípà ṣe Yorùbá nation kò lélẹ̀ o. When I got to Nigeria, I did some few interviews with few, people, different groups of people. Those that I interviewed that are from the northern part, tó jẹ́ àwọn Hausa, ibẹ̀ lọ ti sọ fún mi pé wọ́n send owó sí àkáǹtì àwọn láti north, àwọn máa ń gbà láti. So àwọn táwọn máa dìbò fún, they were not going to vote for anybody apart from message tó bá wá láti north. Many people that live with us are sleeper cells. Akonra sèré lọ́dọ̀ ẹni tó ń ta sèré fún wa. This is even going as far back as in the 80s. It's going as far back as in the 90s. It is not new. It's just that now that our conscious mind is like, ẹni sùúrù, bọ̀bọ̀ tó ń ta sèré fún wa, ìbò ló wà, after lè wà, ó ti bímọ kalẹ̀, ó ti lọ. Ọmọ yẹn ló ní kó bí kalẹ̀, torí ọmọ yẹn ló máa wá ṣe jàǹbá yẹn fún wa. If you think I'm wrong, these individuals that were stopped, found guilty, the purpose of why they were found guilty is because they were establishing Boko Haram cell in United Arab Emirates. Can you imagine that? They're all over the world. And they move according to how they want them to move. So if you go on my community, I've posted that particular link. Let's go further. All the 6 were found guilty of establishing a Boko Haram cell in the United Arab Emirates. Ta ló rán wọn lọ sí UAE to go and set this up? Why UAE? What is the reason behind it? They were to raise funds for and provide material assistance to Boko Haram insurgents in Nigeria. Mukibabawa Latif Olamide. These 6 people are just normal people to me and you when we see them in Dubai. But their job is to prepare materials to assist the Boko Haram insurgents in Nigeria. They are not living in Nigeria. These 6 people, they've left wherever they were around the world. Some of them will be like a student. So when you see them, you're like, oh, he's a student. Talonoti Bobo Tope Bombu America Airline, Muftab, or whatever his name is. I'm sure some of us remember him. Omolowo Konluno. How many people remember that? I'm sure we've forgotten about that. He's in a prison right now in America. Mutab or something like that, his name is. How many people remember him? Miss Good Moki. We have about 1 million sleeper cells that are just living with us. Yeah, Abdul Talab. Thank you so much. That's going to go me, Uncle Benson. Abdul Talab. Let me Google him out because it's been a while that we've talked about somebody like this. He wanted to bomb the American airline with a bomb right inside his trainers. So, yeah, I typed in
Abdultalab bomb. Google is very good. Straight away, U.S. Immigration and Custom underwear bomb Umar Farouk Abdul Muttalab have been sentenced to life imprisonment in America. Eshegon Yawa Folashade Ojo. Ekabo Ebanki Grammar to Yuani Inule Moki Yawa Dekweju. Good morning. It's almost 2 o'clock. Let's read about him. This was another article coming out from the U.S. Immigration and Custom Enforcement. This dated February 15, 2012. We just saw it. That is what we were thinking then. But these individuals have been planning. If these Umar Farouk Abdul Muttalab had this mind to bomb America airline after it has flew off and taken off in 2012, you might as well ask yourself, okay, it's not even 2012. I think he got sentenced around that time because from what I'm reading right now, it was a Christmas day in 2009. Grandma, no, not here. I remember him. I was in America by then. Let's read a little bit about him. Remember, MIT, Cora, we still have the 6 people that we were talking about. So I'm just trying to work out how long have they been planning all these? Sleeper cells do not activate until they are given the order to activate. They will never activate. Some of them will be our drivers. Some of them will be our cook. Some of them will trust them, especially those of us outside. Umar Farouk Abdul Muttalab, the so-called underwear bomber, was sentenced today to life imprisonment as a result of his guilty plea to all 8 counts of the federal indictment charging him for his role in the attempted Christmas Day 2009 bombing of the Northwest Airline Flight 253. The sentence handed down by U.S. District Judge Nancy G. Edmond in Detroit was announced by Attorney General Eric Holder, Barbara L. McCudder, U.S. Attorney for the Eastern District of Michigan, Andrew G. Arena, Special Agent in charge of the FBI. The same FBI is already against saying that there's a danger in America. They don't know where these people are. Detroit Field Office and Brian Moskowitz, Special Agent. When they say somebody's Special Agent, they are doing a lot of hard work. Not in Nigeria, where Special Agent doesn't know that there will be an attack, and the attack should not have happened. They should have stopped it, but it went ahead because why? T.Y. Danjuma say Nigerian military is already compromised. That is one of the reasons when where are you living? I can't speak. Where are you living? Certificate. These are people being groomed and ready. Probably just join the military. Then you know what is going to happen? You will now hear, hey, the Nigerian military barracks was invaded. These are the intel. These are the people that will be doing that job. And they'll still be doing the same job while the military barracks will be invaded. The military will not probably know who is doing it because they are not ready to investigate anything. So let's go back again quickly. Abdul Muttalab is a 25 years old from Kaduna. Okay. I hope it's making sense now. We will end this program probably in the next few, probably about 10 minutes maximum. Konito 2:30, Tamafik Barrier, so interface in London. We're almost there. Emma Binu. Kaduna again. There must be something very special about Kaduna. Kaduna again.
Interesting. I never thought of this now, but now that I looked at it and it says, Abdul Muttalab, 25 years old male of Kaduna, Nigeria. The same set of people that have been speaking here, they are all from Kaduna, but claiming indigene of Lagos State. Koshofe, My 12, Oshodi, Lagos Island, from Cornell, whatever that was giving them the access as the indigene. We are already entrapped. How do we open up the worm so that we don't get caged in? Because the last thing you want, the UK police are very good in doing what they call, they'll cage you in. I've followed them, especially during rallies. So the moment they start caging you in, you cannot go anywhere. You know, they will cage you in, or what you train one bar. You know, when you go out, you see when rallies wants to get a little bit heat up, they'll quickly cage you in, they'll cage you 6 steps before you know. The Yoruba people are already caged, but Oloye was able to stop it. But Oloye cannot do it alone if the Yorubas do not want to give all full support. I'm talking about not just average Yoruba people on the street now. I'm talking about the elite. Are they going to give the support? Many of us have confirmed tonight that they will never give the support to Oloye Igboho. Most of those are called just few hours to Oloye traveling to Gogon. I can't tell you the names, but the calls were coming in constantly. Gbogbo àwọn tó lè track Oloye, tó lè fi mọ bí tí wọ́n lè fi Oloye bá sọ̀rọ̀, wọ́n gba number ẹlòmíì. It was a conference call. They just wanted to add Oloye to that call, and it was coming continuously. And I've said it before, 2 kings, one of the king wanted Oloye to be killed anyway. So I've said it, but I won't mention the name of the king. So all this is happening in Yoruba land. But today, in the last 24 hours, many Yoruba people have got high blood pressure. But Abdul Muttalab was going to blow down, or was going to blow up, an American airline as far back as 2009. How come we didn't see that we are in danger? It's because we're all selfish. We're concerned with other things. We were worried about studying. We want to have PhD. We want to have masters. We want to travel out. We want to set up business in Nigeria. Everybody was just minding their business. I was minding my business here in UK. You were minding your business. We were doing what we can do. Facebook, I think I registered to Facebook in 2007. There were a lot of things we were doing. Obasanjo was the president. It was the new time of the new democracy. We were looking at it. Everybody was looking at it. Oh, it seems Obasanjo is doing very well. And right now, Obasanjo himself say, if you do not push us out, we are not going anywhere. Thank you, sir. Oh, Yami Ologunja, Moti send message see Antinol America. I know you've been very busy because I haven't spotted you for some time. But when you come in, we always know you are in. Thank you so much for the super chat. And you also want to say, Happy New Year, Koikimedia, and well done. Thank you so much. Abdul Muttalab, a 25-year-old male of Kaduna, pleaded guilty in 2011 to conspiracy to commit an act of terrorism, transcending national boundaries, attempting murder with a special aircraft jurisdiction of the United States, willfully placing a destructive device on an aircraft, which was likely to have endangered the safety of the aircraft, attempted to use of a weapon of mass destruction, willfully attempting to destroy and wreckage a civil aircraft. I mean, it would be America saying be or aircraft. Maybe I should read that again, because if one person was ready to create this havoc, you can imagine 1 million of them in Yoruba land giving one order. It might not happen. It might happen. You might say, Koiki, stop exaggerating. You know it's never going to happen. Agreed. But Abdul Muttalab was only 25 years old, and he was ready to commit that crime if it was not picked up. If I go back to the July 2006 bombing in UK, most of those that committed that crime
They are not up to 40 years old. They are very young. These people don't care. The agenda is different from me and you. We want a better life. We want to live a good life. These people care less. Somebody is still reminding me that Kaduna State Governor El Rufai is the Bobaniyi of Ijebuland and is bringing development. Let's go further swiftly. This program will not go up to 2:30, so just bear with me so that we can all go to bed. I'm going to go back to the 6 people as well, but let me read this up quickly so that it's just on the record that we did it today. Today is the 4th day of January 2024, 5 minutes past 2. My name is OLAYOMI KOIKI, and again reporting on this special night or this morning from London. I'm just documenting. He pleaded guilty, trying attempt to use of weapon of mass destruction, willfully attempting to destroy and wreck a civil aircraft, and 3 counts of possession of a destructive device in furtherance of a crime of violence. As this investigation and the prosecution have shown, Omar Farouk Abdul Muttalib is a remorseless terrorist. Let's look for the meaning of remorseless or remorse. Who believe it is his duty to kill Americans. Abyss Elédùmarè. Ọlọ́run jẹ́ kó pa wá o. Elédùmarè ò ní fún wọn ṣe. I think we have been able to stop it through our voice, even though many of you say, but these people want to kill Yoruba people and as many Nigerians. They're careless. And maybe if you disagree with me, I will not show you the video because it is very, very gruesome. But this is the cry of those affected on Christmas Day. Remember again, Okoya Falanya, good morning. Why is it Christmas? Christmas. He wanted to commit his crime on Christmas Day. The video I'm about to share, you will hear the soundtrack of it. I will not show the video, it's too very gruesome. It's also Christmas time. Kilo one in the Christmas. Let's hear this. And in this video, as I played, I've counted at least, apart from the baby that is crying, right immediately after the sound of that baby at 13 seconds, 2 children have been killed right next to their father. I guess, yeah, because Shokotoleni war. Let's go further again. Okay, there's another baby here again. So, in a nutshell, we're looking at about almost 7 to 10 children killed. They're careless whether they're children or not. As investigation and prosecution have shown, a 25-year-old from Kaduna, known as Omar Farouk Abdul Muttalib, is remorseless terrorist who believe it is his duty to kill Americans. For attempting to take the lives of 289 innocent people, he has been appropriately sentenced to serve every day of the rest of his life in prison, said Attorney General Order. Today's sentence once again underscores the effectiveness of the criminal justice system in both incapacitating terrorists and gathering valuable intelligence from them. On behalf of the victims, we are gratified that this Al-Qaeda terrorist has been defeated and will spend the rest of his life in the prison where he can never hurt innocent civilians again. What are we going to do to make sure that we will not be affected from these sleeper cells and the terrorists that are killing innocent people on a daily basis in Nigeria? Let's go back to the 6 individuals again. Like I said earlier, all these 6 have been found guilty of establishing a Boko Haram cell in the United Arab Emirates to raise funds for and provide material assistance to Boko Haram insurgents in Nigeria. According to the department, according to the
FAC, which is the U.S. Department for Treasury Office of Foreign Asset Control, OFCA. Action follow arrest, persecution, designation in the United Arab Emirates in September 2021. You would thought that after Mutala, these people will repent. They will probably just move forward and forget about this terrorism. No, they were becoming much more powerful. Calculate 2009 up to 2021 is a lot of years, probably maybe to make it look like they are students. They decided to move to UAE and operate from there. They're demonstrating the commitment of the Emirate government to using judicial measures and target financial sanction to disrupt the flow of funds. I love that word, disrupt. Igboho has been able to disrupt the network of these criminals, terrorists, that were ready to massacre and kill many Yoruba people. Oloye Igboho was able to disrupt them. And I remember Oloye spoke so many times that àwọn bawa tí ẹ bá sọ pé ó ti yá, àwọn ọmọ tẹ́ ní, they are ready. Anytime I lórí Facebook ti Koiki, you will not be able to hear this video because I'm playing it from the laptop here. But ẹ̀yin tó kù máa ráyè gbọ́. Let's listen to this. Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí. Tí ìjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó ló ṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mẹ́ẹ̀ẹ́dógún kan sí bí ọ̀sẹ̀ bíi méjì sí nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́. Ó wá dé okòó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngán. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngán bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yìí ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan. Pé tá a bá torí pé tó Ọlọ́run gbà wá àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa, àwọn tí ọ̀lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́, ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sọ́gbọ́n tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dá, ẹ ti ń gbé pẹ̀lú wa, a lè bá yín gbà yín, a bá yín jà, a ṣe nǹkan jàmbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yíyọ̀ bọ́ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Yẹn ti ẹ̀ yìn, ẹni bá wọnú fídíò yẹn, tọ́ra fídíò wọn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó ìbájà wa ẹ̀yìn pípò yìí, tí n bá bájà wa ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ẹ̀dì wọn olùkọ́ mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ náà ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan gbé wọn fẹ́ pa àwọn mùsùlùmí, kílọ̀kàn mi kan mùsùlùmí, kílọ̀kàn mi kan kírísítẹ̀n, kílọ̀kàn mi kan. Gbogbo táwọn ń fà yìí èmi ò ní ìdí kankan, àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ń fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkòokò tọ́pọ̀ jù.
wọ́n ń dúnkòkò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn ń dúnkòkò mọ́ mi ṣùgbọ́n ohun tí èjé kí ẹrù bà mí ni pé ó ń bẹ nínú bíbélì pé tí ẹ bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dún kòkò àti bí ìjẹ ìrìn tọ́lọ́ ti ṣẹlẹ̀ ẹ̀sìn náà tó ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi lé ẹ̀rù kankan sì bà mí. gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n rìn pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa irọ́ dọ́ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tí inú rẹ̀ dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni inú tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn ò dùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bà wọ́n yọ wọ́n nípò bí tí wọ́n wà sẹ́wọ̀n yìí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ńgbọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ́gẹ́ lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó fọ́kọ́ díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ńgbọ̀ ọba yá ayé ti gba àwọn Fúlàní ìdẹ́bi pé wọ́n wá gbé ọba fún ẹ̀ lọ́wọ́ àfin wọ́n ní kọ́ lọ mú kí gbogbo aráàlú lọ dáwọ́ jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. It's just to remind us why Oloyegbowo stood to save and stop it. How much more time, Lani? I'm just going to allow the last caller, even though I'm going to let Grandma Konwani, I'm going to push her a little bit. She called about 8 minutes earlier because this program ends exactly in 15 minutes. And I don't want to go more than that because I'm already feeling I need to go to bed. Grandma, my phone in 5 minutes. Money for any 10 minutes. I go ahead straight. I call them out. I shop all up with ma. Okay, gbogbo lé pátápátá. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ó dàbí pé tí a bá ní ká wòye látẹ̀yìnwá, ó ti lọ sí bí ọdún kẹta tí ẹ̀yin pẹ̀lú àwa tó kù tá a ti ń sọ̀rọ̀ yìí tá a ń sọ ojú abẹ́ǹkó síbẹ̀síbẹ̀ ní ilẹ̀ Yorùbá àrí traces pé ẹnìkan tiẹ̀ jáde ó tún sọ̀rọ̀ láti jàjàǹgbara kàkà kírú ẹ̀ wáyé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni níbi kan darapọ̀ kan kóra jọ kan máa sọ̀rọ̀ ọmọlàkejì láburú ẹni tó bá lóun máa jẹ́ abẹnugan wọn á ní kò mọ̀ ṣe wọ́n bara wọn jẹ́. Ìbéèrè mi báyìí ni pé ọjọ́ wo ni àwọn tí ó ń gbọ́rọ̀ tán kì í ṣe ọwọ́ Kóìkì mo ti ń béèrè o àwa tí à ń wo Kóìkì ní gbogbo ìgbà ọjọ́ wo ni a fẹ́ gbé ìgbésẹ̀ ọjọ́ wo la fẹ́ gbé ìgbésẹ̀ torí mo rò pé gbogbo wa bá ṣe ń wo Kóìkì àwa láti ibì kan náà ìgbésẹ̀ wo la ti ń gbé níbi tí a ti wá gangan mi rò pé ìgbésẹ̀ kankan wáyé tí ìgbésẹ̀ bá ń wáyé bẹ́ẹ̀ náà ni a rí gúrùpù tó lọ ṣalalu nínú gúrùpù yẹn kò sí èrè kankan tá a rí nínú groups dúró pé ká máa ṣe ìmọ̀tara wa ẹnìkan ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà eré ìparùkù la ti ń ṣe o eré ìparùkù òun la ti ń ṣe kí wàhálà àwọn bíi Kóìkì àti àwọn ẹlẹgbẹ́ wọn má bàa já sásán kì í ṣe ìran nìkan ló yẹ ká máa wò kì í ṣe pé mo fún Kóìkì ní $10 mo fún Kóìkì ní $5 àwọn gbogbo àwọn tó ń sọ̀rọ̀ mo fún wọn ní $1 ìyẹn kọ́ ni solution bá a ṣe ń ṣe yẹn kì í ṣe pé kò dáa ẹ jẹ́ ká tún lọ gbé ìgbésẹ̀ míì ní abẹ́lẹ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí kò sẹ́ni tí ó lè gbé ìgbésẹ̀ ní gbangba níbi tí àwọn gbésùmọ̀mí yẹn wà oríṣiríṣi
ìgbésẹ̀ kéréje ló wà tó jẹ́ pé nǹkan kékeré báyẹn náà máa lò táwọn èèyàn wọ̀nyí fi máa sá kúrò lágbègbè wa. Kí ló wá dé? Instead tó yẹ ká fi máa wá nǹkan tó yẹ ká ṣe là á máa jẹra wa lẹ́sẹ̀. Títí di àná wọ́n sì ń jẹra wọn lẹ́sẹ̀ o. Ṣé a wáyé láti jẹra wa lẹ́sẹ̀ ni? Lẹ́yìn tá a bá jẹra wa lẹ́sẹ̀ tán, àwa wòran àfetí wa gbọ́ ìyá ọ̀rọ̀. Ṣé etí wa ò di? Ṣé iye wa ṣé kò kẹ̀? Ọgbọ́n tó wà lórí wa ṣé kò parun? Nígbà tí ò bá sì gbésẹ̀. Torí látọdún kẹta kò yẹ kí irú gbogbo nǹkan tí àwọn gbésùmọ̀mí ṣe tán ṣe àṣeyọrí kò yẹ kó ṣẹlẹ̀. Kò yẹ kó ṣẹlẹ̀ rárá. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ kéékèèké ń wáyé, ẹ̀rù díẹ̀díẹ̀ á ti máa bà wọ́n. Kí ni ká wá ṣe ní ìsinyìí o? Kí ni nǹkan tó yẹ ká ṣe? Torí kò sí nǹkan kan. Gbogbo àwọn tó tún sọ pé àwọn gbé ìgbésẹ̀ náà pé àwọn fẹ́ ṣáájú, àwọn fẹ́ ti bàbá Sunday Igboho lẹ́yìn, wọ́n fẹ́ kí wọn lẹ́yìn, wọ́n tún gbéra wọn sójú agbágbé náà ni. Ṣé gbígbéra sójú agbágbé ṣe iṣẹ́? Ẹni bá fẹ́ ṣiṣẹ́ ò kì í wọ agbádá. Ẹni bá fẹ́ ṣiṣẹ́ kì í ṣe bá dé. Ó yẹ ká ṣe àṣeyọrí ká tó máa ṣe àjọyọ̀. Kò yẹ ká máa kọrin òkú níbi ìgbéyàwó. Kò yẹ ká máa kọrin ìgbéyàwó níbi òkú. Kí ni nǹkan tí a fẹ́ ṣe gan-an láti jàǹgbara yìí? Láti gba àwọn ọmọ wa kalẹ̀. Ìbéèrè mi sí gbogbo àwa tá a wà lójú agbágbé lẹ́nìí nìyẹn. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé ọdún tuntun láti wọ̀? Ṣé ọdọọdún báyìí láà máa kíra wa happy new year lọ́dọ̀ Koiki láì sí ìgbésẹ̀ kankan tí àwọn ará bíi tọ́dẹ̀ máa gbé ṣùmọ̀ mímọ́ wa. Ìbéèrè mi nìyẹn. Koiki kú iṣẹ́ takuntakun. Kò ní ṣàṣedànù o. Gbogbo wa kú ọdún o. Àṣegàn ìyá wa. Tó òun ni ìyá wa ti sọ yẹn. We have 9 minutes and let's make use of it quickly before I end the program. There is hope. Many people want action straight away. For those of us that are behind the scene, I want action today. But what we have seen is that the role that everybody will play will be different. Our country accused me, but you can't play all the roles and all that. Leave the roles for some people. Our continue role our can play. Kini YSDM she, Kini central office in she. With the security information, I don't think we need that on the social media anymore. But what we can be doing is that we want more individually, speak to them. Let's prepare their mind. We're not coming out to say Konisa election in 2027. I'm not going to come out and say that because at the end of the day, they've accused us. Election what would eventually push everybody is getting closer. It will come and we will all be pushed together. And this is why we will not stop talking. It needs a lot of people to be ready with their minds. Repost the revolution on Facebook or Twitter. Lano. And I was reading the comment on it. For every blessed day, the minds of the people are getting ready. But if we are not in uniform, especially when we are being distracted from politicians, some individuals and all that, that's what I would say. We will wake them up. We will wake them up. And I told you, I will be with you. I think where we are right now, we cannot be coming out and say, Majade, I'm a but what we would do, we can't do like a Biafra because our area is not militarized. In the southeast, it's militarized, and they're saying they don't want the military, and there's a lot of firepower going on there. You know the one is saying.
mo rò pé rí sójà kankan tó ń stop anybody back to back bí ilẹ̀ Igbo. Ilẹ̀ Igbo is very, very militarized, and it's the reason why they are fighting back and holding things back. But a lot of Tiwa, we are trying to be very, very strategic. But eventually, like I always say, the end game, everybody knows it. Everybody knows the end game. And like my mom always said to me, just, speak less now. I think because we have said so many things, àwọn kan rò pé ó dàbí bí ìgbà tí èèyàn kan ń ṣeré àwa lórí Game Boy. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ń ṣe Game Boy. Kò ń ṣe Game Boy rárá. Baba Akintoye needs every one of us. Igboho needs every one of us. We are doing our best from the media. I mean, I could have gone to bed just about 2 hours ago, but for every time we're coming out, it's just to so where we are right now is that the conscious mind, we video print certificate here. It doesn't matter whatever they are doing. These are sleeper cells. We didn't know before, now we know. Into grandma, so Momo grandma that because I remember when grandma went to Nigeria, what travel at the country Totiwa, Moniso country outside Nigeria. And Nimba day Ilumo, which is very, very remote area. She was shocked that part of then, maybe 2 years ago, some of the things that we were getting then so pé kò sí nǹkan kan tá ṣe nígbà yẹn. Nígbà tó dé ìlú wọn, wọ́n rí impact iṣẹ́ tá ṣe débẹ̀. Èmi ò ní èmi mo ṣe iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá ṣe débẹ̀. Wọ́n rí impact yẹn. That's why she's very, very bitter in the way she spoke. And she called me, she's like, Mr. Koiki, àwọn ò believe pé nílùú àwọn níbí báyìí nínú abúlé àwọn pé gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀ lórí social media yẹn pé a lè ṣiṣẹ́ débẹ̀. Mo ní we tried, but we were infiltrated, but we've learned. So, like I always say, we are all going to get there together. Let me just leave it like that. I need láti sọ̀rọ̀ púpọ̀. I need ọ̀rọ̀ púpọ̀ mo ní sìn. Ká kọ́ máa educate. Ká máa ṣe education. Ó ti ṣe tán. Ká kọ́ máa ṣe education. Nígbà tó bá di ipò yá, everybody will know ó ti yá. Nínú group tẹ́ bá wà kankan, mo mọ̀ pé grandma wà nínú group kan. Mo ń comment níbẹ̀, but I follow and see a lot of activities there. There's a lot of groups. I think I sent a video to Chief the other day, and the response was like, Ori WhatsApp call láti máa ṣiṣẹ́. Ori WhatsApp call. The WhatsApp is just there. Àwọn kan máa bára wọn jà, admin ni mí, kìnnìkan. Ori WhatsApp call ló ti máa ṣẹlẹ̀. Ṣòwòrẹ́ sọ pé wọ́n ní televise nígbà tó bá máa ṣẹlẹ̀. Wọ́n ní televise. And I think I know that as well. Wọ́n ní televise. That's all I will say. So let's just, hold on fast. Let's pray and let's prepare our mind. I think mind wa pé kí ló lè lọ ṣẹlẹ̀. Ṣé kò ní di nǹkan tí I expect. Whatever tó bá máa dì náà, ayọ̀ ló máa bọ́ sí ní the end. Tá bá ti lè gbà yẹn gbọ́. And I think Baba Akintoye said something just to close it, because I'm looking at the time and I'm like, I go there because I got to go to bed now because I've already spent much of my time. I have just 2 minutes left. Baba Akintoye said, and I wrote it here, freedom and liberation, faith and hope. Together, we are already free. But it is not going to be on WhatsApp. So when I on the WhatsApp, then the voice led back to back. Other than voice and that reduce the same. At some point, people were just leaving voice notes. And like I call voice it. When I came to Nigeria in 2021, I was prepared for the consequence of whatever is going to happen. Will I do it again? I will be ready to do it 300 times again.
when I came to Nigeria in 2021, we were prepared. I was prepared. I was prepared my mind. That was why I left UK. Saying not to prepare, I don't think so. I don't think so. And I'll just leave it like that. That's all I will say. Will I do it again? In 2021 coming on. That's all I will just say. And in the lórí ètò ti tàárọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ bàbá olóyè Ìgbòho fún ọgbọ́n àtòye. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè àti gbogbo oríṣiríṣi different organizations, àwọn ìyá wa yín bàbá wa, that they are working around the clock. Iṣẹ́ tèmi ni pé èmi á ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Tí bá ti lè ṣe yẹn dé stage kan, then activation yẹn máa easy. Ó dàbẹ̀ tó fẹ́ activate SIM card ni. Ó wá fi SIM yẹn sínú phone. Ó wá fi activate kò lè work because wọ́n máa send the code kan sórí ẹ̀ tó máa lò láti fi activate òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. SIM yẹn ṣì wà níta. Mo fẹ́ gbé sínú phone gangan. Ibi tí à ń lọ nísìnyí yẹn. Tí n bá ti lè gbé sínú phone yẹn, ó máa activate. Everybody will react because àwọn tá à ń bá fa wàhálà ẹ̀, àwọn náà fẹ́ react. So gbogbo àjọ wà lórí speed kan náà ni. Títí wọ́n bá lè lọ yájú tiwa lọ, we'll be in danger. Mo ti sọ LO program me, and that will be the end of the night program. If Tinubu leave the power and nothing happened within now 4 years, 7 years, after that, Kalo prepare for Ogun. That's what I will say. Oran Alamasun, and Enrich Benelo. OLAYOMI KOIKI ni Koikimedia. Confirm ọmọ Ìjẹ̀bú Òde. Mo dúró tán. Ṣé yín náà dúró tán? Ẹ sọ sọ́kàn ara yín. Yoruba nation no going back. Ẹ̀yin with the play. And play náà ni. Àwọn tó máa play pẹ̀lú yín, wọ́n ti wà láàrin ilé kò. Má sùn taratara o. Kó má yẹ pé nígbà tó bá wọlé dé, ó máa le gan. Sanwó-Olú máa yá dànù ni. The last one tó ṣẹlẹ̀ lÉkòó. Ọba yẹn, Benin Republic ló ti lọ dúró speedboat ló fi gbé débẹ̀. Ẹ má sùn taratara o. Any security lÉkòó. But I hope things work. Mo kí gbogbo ilé nǹkan sí. Mr. Peter, thank you so much. We play the anthem and we call it a night. And we'll be back again tomorrow, inshallah. Tó bá dọ̀la máa play the video man in security yẹn tó sọ pé Buhari bàbá wèrè ni. A lè play yẹn mọ́ lálẹ́, ilẹ̀ ti ṣú nísìn. So ẹ jẹ́ ká play anthem. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ kú àdúró tì. Mo kí àwọn family mi náà. Mo kí gbogbo ilé nǹkan sí o. Ẹ ṣé gan grandma. Good night, everybody. Good àárọ̀. Orílẹ̀-èdè. Àgbéga. Ìgbàgbọ́. Àti ìbẹ̀rù. Kàṣiṣẹ́. Ìṣọ̀kan. Ìkẹjẹ́. Tẹ̀síwájú. Ọ̀pọ̀ rere. Àpòyìn. Ọmọ Odùduwà. Ẹ̀sìn ipò. Àwa ni ìmọ́lẹ̀ ìgbàdúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀. Ó dàárọ̀. Ó ra yín lámà sùn. Good night, everybody. Bye for now.